Chief Awolowo was not a tribalist. It's clear enough when you say Afenifere. And underneath there's the English that abundance for all. How can you say it's for Yorubas alone? This is not Egbe Modulwa. This is not Tiwa. This is Afenifere. We are a pan-Nigerian social-political. Boy náà ní ẹ wo mo ti gbé ń tẹ́ mọ́ jẹ́dé mo kí yín káàbọ̀ o ẹgbẹ́ Afẹ́nifẹ́re ti ní àwọn ò ní Yorùbá agenda kí n tún sọ ẹ gbọ́ yòókù nù àkójọpọ̀ ìròyìn ẹ wo ìròyìn tó ní ìgbà tí mo kọ́kọ́ gbọ́n tán sọ ìdí tán fi sọ ta ló sọ̀rọ̀ sí wọn kí ló fà á ta ń bá jà tán fi wá là mọ́lẹ̀ àti ń pariwo agenda láti jọ yìí Haúsá ní tiẹ̀ Yíbò ní tiẹ̀ Fúlàní gan tí ìṣẹ̀lẹ́yà kankan nu Nàìjíríà tẹ́lẹ̀ hàn náà ní Yorùbá Afẹ́nifẹ́re yín wọ́n láwọn ò ní agenda tó jọmọ́ ti Yorùbá. We don't have Yorùbá agenda. They are for everybody. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ sì gbọ́ wíríwírí ọ̀rọ̀ lónìí nínú àkójọpọ̀ ìròyìn ó dáa mo fi lẹ́yìn kí n káàbọ̀ sábàlá lérèfé ayọ̀jú lójú fèrèsé náà ní ẹjá mọ́ tẹ̀ wájú ara ayé gbẹ́dí ẹ̀sìn wọ́n ṣe èbò títí wọ́n understand ara wọn. ẹ jẹ́ wá lọ sí ọ̀dọ̀ arábìnrin yìí bí ṣe ń sọ Kàlàbá ní ṣèbò èmi ti rò pé ń fèdè fọ́ ni tẹ́ ẹ bá rí ẹ̀sùn tó fi kan Akpabio agbémọ̀ nǹkan wá fún yín lánàá tó ní wọ́n fẹ̀sùn olè jíjà stealing wọ́n fi kan àtìláàwí ìbọ̀dá apá ní UK mi ò tó àbí USA ló pè aṣágbé wa lánàá arábìnrin ti wá jáde bẹ́ẹ̀ ló fẹ́ tàtú sẹ́wà ó lóun máa jáde tán fún ara ọmọ ìlú kan náà nìyẹn ó ṣèdè o. Una won't knock me, I no green knock. Now it don't become problem. You know, like, okay, you can mess with that go. I am not blackmail. You do for tang. Oh, why didn't you say it before now? There is always time for everything. You have done bad to people. I can't even go with banga. I pity anybody in the federal level that trusts your behind. Because you ain't nothing but a liar, a blackmailer. You are a cheat of the highest order. I Senate President I really pity anybody that trusts you because anybody who trusts the fear and more. I tell the service. He's the one that betrayed Akanokon. That is how Akanokon failed the election. Because one say forget the other self. I don't run babe. I run behind the scene too. I don't run babe. Now I tell you what wrong you do. Go home and rest. Go and take care of your health. You are sick. You are a sadist, Senate President. You are a sadist. You are a narcissist. Mela, you are a liar. You want to eat alone. You want to stay alone. You want to be the only one to be seen in a Akpabio family to go for. What you did to Idorenyenime? You get everything. I would make a prison Kabucha. You, Senate President, you they talk. You get mad, they talk, they front say you be better person. You don't be better person. Who doesn't be better person? You rather use your money and go and fund enemies. Nigeria don't know who you are. Distinguish. Level playing field. Senator Okpafi, for all the shenanigans, for all the lies you done told against us. I'm not going to from me. I wo Idiangpong ẹ wo èdè wọn ó sọ ségesège ọ̀rọ̀ àwọn tó gbédè wọn ròyìn tó sọ lédè wọn ló burú ju eléyìí tó sọ léèbó lọ mú ní tó sọ léèbó yìí náà ti tó a àbí lọ́tún lósìlẹ̀ rí ń jáde wọ́n sọ̀rọ̀ ń pa àwọn ará bíi awala kíyèsí there is handwriting on the wall aṣáàdúpẹ́ wọn sáàní Natasha ló tún rán ilé gbogbo ọ̀rọ̀ Natasha sá ti wálẹ̀ díẹ̀ kéléyìí tó jáde wọ́n ní ńlọ rẹ̀ ní o sister ńlọ rẹ̀ ní o èmi náà ti rí bí ṣe ń sọ̀rọ̀ pé inú family inú clan kan náà ti wá mo ní ṣé kò sí Nàìjíríà àti fi ń ṣàdúró ọ̀rọ̀ yìí o yóò lè o wọ́n palẹ̀nu wọn o by way of force or by way of anyhow wọ́n palẹ̀nu wọn o èmi ò wíwá Nàìjíríà ṣùgbọ́n ọdún àṣírí tú gan lọ́dún yìí ìwọ Ọlọ́run jọ̀bọ́dún yìí ṣe wá ń parí lọ ọ̀pọ̀lọpọ̀ wọn náà tó ń ṣiṣẹ́ láàbì kan báwa yanjú wọn kó bẹ̀rẹ̀ ẹ̀san níta ń sọ náà nù ẹ̀san ojú ẹ̀san kó bẹ̀rẹ̀ sí ní rọ̀ kọ́kọ́ bá wa sí òrùlé wọn náà kí ìjì ńlá ìjì ẹ̀san kọ́kọ́ jà kó gbé òrùlé wọn lọ kó ju ẹ̀san wá rọ̀ kó pa wọ́n. gbogbo èèyàn ló fẹ́ bá sùn kí ló dènà òun nìkan yóò para rẹ̀ custom kan ló ṣe kù lánàá yìí
gbogbo èèyàn ló fẹ́ wá sùn ló sáfẹ́ síbẹ̀ ló fẹ́ síbẹ̀ o gbà mo yìí wòyàwó ẹ̀ lọ́jọ́ sí náà nígbà tó wọn àti Natasha mo ní sẹ́ẹ̀sì ni wọ́n yìí ni ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ ẹ jẹ́ à lọ sọ́dọ̀ ìkànnú àwọn ará ọmọ Ìgbò lélẹ́yìí olówó ló fẹ́ mo ti ẹ̀fẹ̀ dárúkọ rẹ̀ gbogbo yín lẹ́yìn tí bí ọ̀rẹ́ jìnnà tó fẹ́ kanú àwọn olówó sínétọ̀ náà ni n ó kó wọ́n mọ̀ ti kẹ́rù ó ti rè kẹ́rù ara rẹ̀ jáde o tẹ́ ẹ bá rí bọ́n sì bẹ̀rẹ̀ ẹ̀jà ilé ọlá ilé ìyọnu ni o tẹ́ ẹ bá ń gbọ́ ọlá níyọnu ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin ó lágbára ẹlẹ́ẹ̀mọ́ Regina Daniels kì í ṣe àǹtí iyọ̀ àǹtí ìtìtọ̀ ẹ bá ń tẹ́ Regina sí gbajúgbajà òṣèré nígbà kan actress ìmọ̀ art. In Ned Woko's house. No. In Ned Woko's house, I am nothing. But in my house, I am free. No, you're still as valuable, Mom. Look at me. Look at me, Mom. Baby, once again, I cannot stand the violence. It's too much. It's too much. Don't put you water now. Don't put you water. Just I relax. want something. I better give her water, Daria. Just wait. I actually want something. Just relax. Wait. Shame on you. Are you thinking out a gun? Hey, can you imagine? Wait! Can you imagine this? Ó náà lẹ ti rí yẹn o wọ́n á kówó wá sórí ẹ̀rọ ayélujára mílíọ̀nù dọ́là páàkì nígbà tí gbogbo ẹ̀ sì ń dùn tó ńlá rinrin tí tírélà ò tí ì gbà rin wọn kọjá ó ṣe léyìí fún mi ó ṣe tàn fún mi àbẹ́wò àríwá ilé ọlá níyọnu wọ́n ń pààchì ẹ̀ ni o ìgbà tí ń pariwo violence ànàfẹ́ kú ọ̀pọ̀lọpọ̀ wọn fara dà ní torí owó wọ́n sì ròyìn máa yẹn anyway wo ní sọ kankan sí fúnra wọn náà túra wọn síta ẹ̀rí inú ilé rẹ̀ náà wà kọ́ńpáàdì ẹ̀ ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ bàbá yìí ìkan lára àwọn olóyè Ọ̀yọ́ tún jí ni wọ́n náà ní information fún wa. Orúkọ mi kò yí padà Ọ̀túnba Olúyinká Waheed tí mo jẹ́ Ọ̀túnba Ọ̀yọ́ tó jí ní Amẹ́ríkà tí mo sì tún jẹ́ agbáṣàga ìtorí Ẹ̀gbáland gẹ́gẹ́ bí oyè tí mo jẹ tó jẹ́ agbáṣàga ẹni tó bá jọmọ Yorùbá ti mọ ìtumọ̀ kéèyàn máa gbé àṣàga promoter of culture. Fídíò kan wà tí mo rí lórí Facebook lórí social media lénìí tó pa mí tó kan mí lórí omi ni pé mo rí pé àwọn kan wọ́n gbé adé sórí ní Amẹ́ríkà ní diaspora pé àwọn lọ́ba tó dẹ̀ ń fẹ́ àwọn èèyàn joyè a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó dà pé ṣùgbọ́n àwọn ẹni yìí wọ́n tún wá ń peléke sí ni wọ́n fòyàn joyè níwọ̀ tó jẹ́ pé òun ṣọba tó tún fìyàn joyè báwo ló ṣe jẹ́ ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá ẹ má wo diaspora níran ẹ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá kán tó ba gbogbo ètò jẹ́ kán tó ba ìṣẹ̀ṣe jẹ́ kán tó ba àṣà jẹ́ ẹ jọ̀ọ́ mo ké pe gbogbo ẹ̀yin ọba ládéládé ẹ̀yin èèyàn gidi ní àárín ìlú pé ẹ gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí kó tó di pé ó bọ́ sórí. mo ti lè ka iye ọba tó wà nílẹ̀ Yorùbá nísìnyí àti within àti without nítorí oríṣiríṣi làwọn èèyàn ṣáà ń jẹ ọba wo èmi náà bá àjọba àjẹbà wọ́n máa bàṣàjẹ́ ní bàbá yìí sòótọ́ ọ̀rọ̀ ní bàbá yìí wọ́n máa dilute gbogbo ẹ̀ pátápátá báyìí kẹ́ẹ̀sì tó ṣẹ́jú pẹ́rẹ́ nǹkan ti bàjẹ́. ní báyìí ẹjẹ́ fún yín lọ́pdẹ̀tì lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ilé ẹjọ́ ti dájọ́ báyìí o wọ́n ní Sowore lè ṣe protest ẹ̀ ṣùgbọ́n kó mọ̀ ní Aso Rock kán mọ̀ dé Aso Rock gbogbo tó bá wọ̀n ní kán rìn sí bẹ́ẹ̀ náà làwọn ẹgbẹ́ student káàkiri Nàìjíríà wọn náà ti jáde wọn láwọn ò fọwọ́ sí àwọn fẹsẹ̀ sí kí gbogbo òbí kìlọ̀ fọmọ wọn o. The leadership of National Association of Nigerian Students has called this press conference to address and clarify the misleading religious narrative currently circulating on social media platforms. The narrative falsely claimed that NANS is planning to organize or participate in so-called free Nnamdi Kanu protests slated for October 20th. We wish to state categorically and unequivocally that NANS is not and will not be part of any protest organized or influenced by Ogbeni or any other political motivated group or individual. Kò tí ẹ̀ ní ìdí kéde àti wọn bí tẹ́lifísì tẹ́lẹ̀ ebe Nancy ni àti wọn bí tẹ́lifísì tẹ́lẹ̀ lọ́rọ̀ kan Sowore ti ní ìwọ́de yóò wáyé on the 20 náà fi sí àbí 19 ó dàgbé wọn ti ṣe ń jí déètì ọjọ́ ń sáré wò. Aya ni mo yọra mi lẹ́nu ó ní on the 20 náà ní lọ́jọ́ Monday ó dá o àwọn ojú ọjọ́ bó ṣe lọ ẹjẹ́ àgbọ́ díẹ̀ lẹ́nu Sowore náà. Yeah, I think okay. Good afternoon, we are good to go. I just want you to know that it's not the Igbos alone on this struggle for our leader, Nnamdi Kanu, for the Biafra race. So thank you very much. Thank you. You're welcome.
many people have come from all over South Africa just to come and join this. We are not asking for anything from you other than your contribution in person. Yes, and we believe that this is going to work. We have no doubt about it. As our brother mentioned, the biggest problem this had is Southeastern politicians. They are the ones that Yoruba say that the insects that is eating vegetables is at the bottom. We know. Owó tí Sowore pàmbẹ́ náà ni pé kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà wọ́n lọ́nà náà mọ abẹ́ẹ̀rí ara ilé ẹni ní ìṣèlérà kó mẹ́jà sáré dẹ́kọ̀ níbi tárákùnrin kan tó wà lẹ́yìn mọ́tò kan tí ó dákú ẹni tó ní mọ́tò wà lọ repo lọ́wọ́ ọ̀rá ìsàbà bò ó mo ní kí lè kó ń dà pẹ̀lú ọ̀rá ìsàbà yìí òun ló lọ repo sí mọ́tò rẹ o wọ́n sì ní kò ní í dà wọ́n wá ń béèrè owó tó ju iye epo tó lọ rà lọ times 10. This is funny. Different things are happening in Lagos State, not even Nigeria now. Ṣùgbọ́n àfi tá a bá fẹ́ parọ́ o wọ́n lé wọn kúrò lábẹ́ bíríìjì lé wọn káàkiri o ṣùgbọ́n àwọn ọmọ ìwọ́n tún rí bí ibà sí. Tìmùtìmù kẹ́gbin dànù lọ́rọ̀ wọn ṣùgbọ́n kí Èkó múra o pẹ̀lú tí èmi ti rò pé nígbà tán ni wọ́n ti tún Òṣòdì ṣe láyé ìgbà yẹn kò sí gbogbo àwọn ọmọ ìmọ̀. Ó rẹ̀ jẹ́ àkófẹ́jà dé ọ̀dọ̀ Mandikis ó rẹ̀ àrẹ́sìtì ọmọ àtìyá pé wọ́n ń sọ̀rọ̀ sóun lórí ẹ̀rọ ayélujára. Ẹni dá sí kí ni? Ẹ̀sọ́ sókè! Ẹni ṣe kí ni? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kí ẹ̀gbọ́n ọ̀rọ̀ ṣe kí ni màmá? Ẹ tún dá sọ̀rọ̀ lọ́rọ̀ ikú páyín. Ẹ ti dá sílẹ̀ ẹ̀ máa jẹ̀jẹ̀ ya ẹ̀. Pàníkì ojú kẹsùn síbí náà lọ. Ẹ̀yin wòlíì. Wòlíì tàbí ọmọ ọlọ́mọdé ní orí internet nípa tí mo ti ṣe reality ló pé nípa ayé ọ̀rọ̀ that's it. Kí má bínú báwo bá fi síbẹ̀ kí má bínú mọ́mí ẹ jẹ́ ìyá àtọmọ yín ẹ̀yin mẹ́jọ kan yóò ní balẹ̀. Mo rò pọ́n ní Mandikis ti change ó ti di ambassador ó lè jẹ́ àkóhùn bẹ́ẹ̀ o ó ń jọ bí ẹni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí arábìnrin tẹ́ ń wò yìí ó ń jọ bí ẹni wípé wọ́n misdiagnose òun náà o. Ó ní hospital tó ń lọ wọ́n bá ní òun dẹ́tẹ̀ leprosy mọ̀ ní ó ní bẹ́ẹ̀ ní inú gbọ́mọ̀nà ń gbé ó ní kò yé òun náà àṣefi ti legal ló ní kíní tí wọ́n pa wọ̀ọ́dà tí wọ́n ṣe ọ̀pá parada ẹ̀wò ònù tó wọ́n jẹ́ bíi blemish pupa kátó fọ̀ ní ìsìn ó lè di ààfin tán. Mo ti ẹ̀rí píkṣọ̀ kan náà níbi tán ti ya bọ̀dà Fáyọ̀sí pò náà ní sílíkù mọ́ láwọn èèyàn burú o. Ẹ ṣọ́ra fún misdiagnose Nàìjíríà lẹ́nujọ́ mẹ́ta yìí o. Ẹ sì jọ ọgbọ́n ẹ̀yìn tẹ̀yìn ń ṣe AI bọ̀dà Fáyọ̀sí ò rí báyìí o bọ̀dà ẹ ṣọ́ra yín o. Mo kọ́kọ́ rí báyìí mo ní àkúdá báyìí. Àyà ní kì í ṣàwọn o ó ní kò jọ wọn ní kì í ṣàwọn ó ní wọ́n jọra ni. Come on, put score, man, active. Things and things. Tá a bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ òkùnkùn ní Nàìjíríà tó sì ń ṣe wọ́n kàyéfì wé pé kí ló dé àtọmọdé àtàgbà àti wípé sáwọn ọlọ́pàá ò mú wọn mọ́ ni ara wọn nìyẹn. Àwọn ọlọ́pàá náà bọ́ síwájú kámẹ́rà wọ́n pàdé ní títì pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn tọ́jọ́ wà nínú ẹgbẹ́ òkùnkùn wọn náà ń sọ slangi wọ́n ń ṣe bó ṣe wù wọ́n ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ ìbáyìí wọ́n ní ọ̀gá wọn Imo State ló ti ṣẹlẹ̀ àwọn ọ̀gá wọn ní ìsìn wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ ìwádìí mo níwádìí kí ni ẹ gbàgbé òsì ẹ gbójú kò ń bẹ̀ jàre. Ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ arábìnrin iṣẹ́ aṣẹ́wó ní ṣe ń tiẹ̀ ó sì sọ ohun tí ń ṣe bẹ́ẹ̀ náà làwọn èèyàn ti ń pe àjọ NDLEA èlé lórí torí ó lòun mọ oògùn olóró gan gidi ó dárúkọ oògùn olóró tí mo kó n tó ṣe. Where is the crazy place I have done it? I can't count though. I have done it inside school, inside church. I've done it in a lot of places, but mostly it's inside church. Yeah. So how the church own go? Give me the gist. The church own was with a pastor. I was into him. I love him, but I've been giving him those eye contact, green lights. At last, he fell for it.
Okay. How did you guys meet for that day that you jam? I've been admiring him for a long time, so I went to his church. I keep on going to his church. I'll be going for Wednesday counseling. That was how everything started. So the day that you guys wipe, like in a hotel or inside the church or Hotel, okay. Inside church, that's where the vibe is now. the vibe is. Pour me the holy for you. Fair enough, fair enough. How many rounds was it? I know it's church, so they'll not cash us, just a quickie. And in Bola Big. Yes, it's okay, it's normal size. Wo ilé ayé ti tán àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé rèé o kò tiẹ̀ tijú bẹ́ẹ̀ náà ni ó ní ibi tó ti ń mògùn olóró ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ní ìsìn gbogbo ẹgbọ́lá rẹ̀ ṣe kìíní kan inú ṣọ́ọ̀ṣì pásítọ̀ ni o pásítọ̀ lórí ìbá kò àwọn jésébẹ́ẹ̀lì ìkẹyìn ayé rèé o ẹ jẹ́ àgbọ̀ àwọn oògùn olóró tó lò mọ́ mu wọ́n pọ̀ gan bẹ́ẹ̀ o. 6-7 million. What do you do that they are making 6-7 million a month? Bring your daddy. I will knock and craze come off on your head. Is it only that one that used to make money? 100k a day. 100k on Kana? Yes, now we back in now. 100k a day. I'm not even talking about codeine and the rest. Just Kana. Okay. But you also take codeine too. On my deal on pills, once I take pills, the way I will handle you. Arákùnrin tí ń ṣe interview fún gan-an ó sàn yí ẹnu wọn ga o sínú Nàìjíríà náà lè ti ń ṣẹlẹ̀ ẹ̀yin ìyàwó ilé ẹ mọ̀ jẹ́ káwọn ọkọ yín rìn lọ o àwọn tí wọ́n mọ́kọ rìn lọ rèé o kò lè mọ́ lo nǹkan báwọn bó ṣe wà ní tìbílẹ̀ bó sì ṣe wà yìí wọ́n kó nǹkan lára ilé kì í ṣe kínní wọ́n ti ń jiyàn ló ní ìtìjú ló clean jù mo gbọ́ bẹ́ẹ̀ ṣe ń jiyàn mo gbọ́ loud mo gbọ́ àríyànjiyàn nínú ọkàn yín loudly. níbẹ̀ yẹn já sáré dé ọ̀dọ̀ very dark man níbi tí a ti rí tí àwọn ọmọ Ìgbò bò bí èèrà tó jẹ́ pé sìkìtì lè rà ń bo ṣúgà kí ló ṣẹlẹ̀ kí ló fàríyànjiyàn wọ́n mọ̀ ń fa sùrùtù mọ́ ni àti ẹ̀kọ́kọ́ rò pa àwọn kan ló rán sí i lórí ọ̀rọ̀ òun àti bílọ̀d tó jọ ń sọ̀rọ̀ pé ó ń ta fóònù tó wọ́n ó ń ba mákẹ́ẹ̀tì Nàìjíríà jẹ́ òun lọ sí China òun fẹ́ tún táwọn ọmọ Nàìjíríà ṣe náà ọmọ Ìgbò bá bò wípé kí ló dé tó ń ba mákẹ́ẹ̀tì jẹ́ fáwọn. How you there? You don't do anyone. You don't do anyone. If I go, when was the last time? Bro, when I go Ogbogu that time, how many people go Ogbogu? How many of them are big Igbo businessmen? Don't say not that go shop. They try. I tell you, problem. I get to you. Which can get to concern BDS, concern about business. Which Which business Bilod? Where you make mistake? I don't know where. Who? About by calling his name is wrong. If I show you something, when he himself they advertise, if they tell people say, may they not buy from Nigeria, may they buy from Only. When people want something, you said they spoil people home, your own will spoil. Wọ́n rò pé VDM ò tí ì mọ àwọn Ìgbò ìṣá wọ́n rẹ́dí àti bàtà ara wọn jẹ́ wọ́n rẹ́dí àti jẹ́ kẹ́lòmíì gòkè bó ṣe wà ẹ́ ṣùgbọ́n kó ṣàṣọra rẹ̀ láàrin wọn o torí léyìí tí wọ́n bò ń bẹ̀rùn àti ẹ̀dùpẹ́ tó jẹ́ pé China náà wà ká ní Nàìjíríà ni wọ́n lè ṣe ní nǹkan o ẹ jẹ́ á kó ń bẹ́ o ẹ jẹ́ á tún fi ilẹ̀ Haúsá hàn yín lẹ́nu ọjọ́ mẹ́ta òun jọ bí ẹni wípé àwọn celebrity tí wọ́n báyìí àwọn ni àwọn bandit àwọn agbésùnmọ̀mí wọ́n sì ń káràmọ́ sí wọn wọ́n sì ń gbé wọn gẹ́gẹ́gẹ́gẹ́ ọjọ́ wo Yorùbá fẹ́ gbọ́n ìran Yorùbá ìṣe bandit a sì lè ṣe bandit láyéláyé ṣùgbọ́n àwọn tọ́lọ̀ ràn sí wa táwọn alálẹ̀ gbé wọ̀ wípé kán dìfẹ́ǹdì ilẹ̀ wa kí là ń ṣe fún wọn. ààrẹ olódòdó tó kùn lọ́rùn Sunday Igboho ẹgbẹ́sẹ̀ kó lórí àkáǹtì ẹ̀. Yes, I will not be done. I will not be done. General, your boys are working. General, him and the Anambra State. How can I have him in the house? So I proceed. I cross from me. But I cross them. Anambra lẹ̀ ń wò yìí àṣẹ burúkú ṣe rere làwọn èèyàn àṣẹ kàtàn tẹsẹ̀ wọ́n rìn àwọn ọ̀gálíjà àbí kí ló ń pè wọ́n tí wọ́n ń ṣiṣẹ́ fún Sòlúdò tó dálẹ̀ láìpẹ́ yìí tí wọ́n ṣe ojú àwọn kọ́pà tán ṣe báṣubàṣu lọ́jọ́ sí náà lọ́lọ́run wá lò wọ́n ṣe rere báyìí wọ́n rè bọ́ọ̀sì àwọn ajínigbé níbi támáàkì wọn ibẹ̀ gangan wọ́n sì bá wọn bẹ̀ àti nǹkan olóró nǹkan ìjà olóró tán ń lò wọ́n kà wọ́n mọ́ bẹ̀. Mo ní báyìí ni ó ṣe mọ́ rí o láṣẹ Ọlọ́run bí ó ṣe mọ́ rí lọ rèé abẹ́ẹ̀ rí gbogbo támáàkì wọn bó ṣe rí ẹ wò bó ṣe rí inú igbó kìjikìji
ó dára níbẹ̀ yẹn ìṣó lọ́yọ̀ọ́ o níbi tí àwọn ọlọ́pàá tán fẹ́ àájẹ àwọn ará àdúgbò wọn mọ̀ pé àwọn boys náà ti ń lo AI glass bíi ti ṣòwò rẹ̀ yóò dáa fún wọn ó mójú wọn kétékété àwọn àmọ́ ìgbésẹ̀ tí àwọn ọ̀gá ọlọ́pàá kọ́máǹdì wọn ní Ọ̀yọ́ ìgbésẹ̀ tán máa gbé torí eléyìí tán rìn kiri bí ìgbóná torí owó kò yé wa. mo ní kí n wá fún òpin ní sọlá mo ní òpin ní sọlá gbogbo yìí kò sí ọ̀kan bẹ́ẹ̀ fóònù ló wà ń bẹ̀ ẹni sùúrù ara yẹn fà ní sùúrù kò sí ọ̀kan bẹ́ẹ̀ kò sí ọ̀kan bẹ́ẹ̀ ẹ bá àti kí ni lẹ́nu. Sir? Come up. I hear something about you. Fún kí ni yẹn? Mo ní òun pé ní sọlá tàbí pé don't give me false information. ṣé ayé ni yẹn? Báwo ma ìjà? Ẹ fi yẹn lẹ̀. Lọ sí ẹ̀ka ìdarí bàbá láíláí. Ẹ fi lẹ̀. Ọ̀yá èmi ní ṣé òsì mi nìyí. Oníkìní kò wá fún. Báwo sọ báyìí? Ẹni sùúrù mi kò jẹ àyàfẹ́. Èdè mo sọ ọkọ nìyẹn. Báwo fi mọ́sìn gbẹ? Níbo? Níbo? Ta ni ní mọ́sìn mọ́sìn? Níbo lójú máa sìn? Èmi ní sáyẹ̀ ṣẹ́sìn wáyé ta ṣẹ́ ojú mi sá. Máa ní sùúrù jàre. Ẹni sùúrù kì í ṣe mi jọ. Ọ̀gá ẹ̀ má bínú jàre. Mi ò sọ bẹ́ẹ̀ ọ̀pọ̀ mo kò jẹ kọ́ I don't see anything like that. No, èmi ṣe bẹ́ẹ̀. Mi ò sọ bẹ́ẹ̀. Mi ò yẹ tó ń kú tíketíke. Mi ò ń kú tíketíke. Ẹ nà á ṣe tíketíke mo máa ń gùn nìyẹn. That's not o ti yẹ yín. Sa. Do you have time to talk to him? Kò sí ọ̀rọ̀ kan jàre bàbá. Kò sí problem kan bàbá. Ẹ wá bàbá. Kí ẹ sọ? Ẹ kò sọ̀rọ̀. Ọmọ ẹ lọmọ yìí. It's okay. Ó gbé tẹ́síkọ́ọ̀mù àbí kílẹ̀ ìpè ó gbé káàkiri. I'm putting my glass on my face. Birthday to bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ olórí aládé gbogbo gbọdún ọdún kan ẹ ṣẹ̀mí ẹ pẹ́ bí pẹpẹ ṣe ń pẹ́ wẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ ò ní kú láíláí àníwá yín ti láàrin wa o happy birthday once again gbogbo ọmọ Ilé Ifẹ̀ gbogbo ọmọ Yorùbá gbogbo ọmọ Oòduà ẹ bá mi gbé kùndúró sí báyìí ọmọ ọlọ́jọ́ bí ẹ bá ń gbé fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. ẹ bá mi sọ fún Sísí yẹn kó má ì lọ o mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ là wà ẹ bá mi sọ fún Sísí yẹn kó má ì lọ o mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ là wà olójọwọ́ kó má ì lọ o ọmọdé ń ṣe mí bébí mi dàbàrà olójọwọ́ kò gbé mi sáyà dúdú kó wá fífẹ́ tútù sọ́kàn mi o. ẹ bá mi sọ fún Sísí yẹn párárá sọ fún bébí yẹn pá ẹ bá mi sọ fún Sísí yẹn párárá sọ fún Sísí yẹn ẹ bá mi sọ fún Sísí yẹn kó má ì lọ o. mo ti sọ wípé fàájì tẹ́lẹ̀ là wà olójọwọ́ my love ọmọdé ṣe mi bèbí mi là olójọwọ́ kò gbé mi sáyà tútù kó afífẹ́ tútù sọ́kàn mi ò gbà sífẹ́ tútù ìfẹ́ gbóná náà wà ọlọ́mọdé àrífẹ́ gbóná ìfẹ́ tútù làwa ń béèrè fún orí àyà la sì ti lè rífẹ́ tútù àwọn bàbá yẹn náà ń kọ́kọ́ kúkọ kó gbé ọ sáyà kí lè fẹ́ gbé ọ sáyà fún kí ni èèbó láyà ọmọ ọwọ́ làwọn ọkùnrin ọlọ́run àgbékọ́rùn ló kó ọ̀gá ó dá owó káàbọ̀ sórí ètò lónìí ìbárò yín náà ní ìbágbọ́n lébọn ọ̀nà tá a gbà wọlé náà nú o bàbá wa Láyà kọ́ ló kọrin ẹni bàbá wa Victor Láyà àwọn náà fi orin yẹn gbé wa débẹ̀ evergreen àwọn orin
àwọn legend wa nìyẹn a lè gbàgbé wọn láíláí a lè fi hàn ṣeré ẹ lè gbọ́ hip hop ẹ lè gbọ́ R&B ṣùgbọ́n ṣe rí àwọn tiwa gangan irọ́ ànígbà kan fọ yẹpẹrẹ mú wọn ó rẹ káàbọ̀ padà tó lọ́jọ́ kan àwọn náà di legend àwọn ọmọ àrọ́mọdọ́mọ ìran dé wọn mọ̀ gbọ́ wa mọ̀ wà pé tálẹ̀ Yorùbá dùn lẹ́nu rẹ̀ mọ̀ràn hàn ní mọ̀ pa àgbọ̀ Yorùbá àgbọ̀ nǹkan kan ṣùgbọ́n káà náà kán lè mọ̀ fi wá wo àwòkọ́ṣe torí yóò dìtàn gbogbo ó dìtàn lọ́jọ́ kan adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìgbára la búra owó bàtọ́ Ọlọ́run fún wa báyìí nílé ayé ká lò dáadáa jọ ìwọ ọ̀rẹ́ mi ọkùnrin bíi tèmi gbogbo sọ kí n sọ mo lè gòkè mo lè sọ mo lè gòkè mo lè sọ orí àyà náà lòkè táwọn gùn kì í sòkè mọ́lẹ́gẹ́ Kilimanjaro ìkan ló gun odidi àyà 3 lánàá tó bá bẹ̀ lọ jọ ò dẹ́ẹ̀dẹ́ mẹ́dà ọ̀rọ̀ àmọ́ yọ jẹ mo yín jẹ bíbà tó bá fún wa ní nǹkan kékeré mọ́jà àdéhùn pé mo ti láàní pẹ́ mo mọ̀ ni torí mo ti ń sọ pé ànípẹ́ láti yọ àpẹ́ mo yọ ànípẹ́ lónìí pápá stéètì láṣẹ mo fẹ́ dánwò ló bí ọ̀kẹ́rẹ́ mọ́ wọ̀rí ẹ gbádùn mi kò ní bọ́rìn pápá ni ó dá o èmi náà nígbà lóyún àkìrà wa ṣá ìjà kọ́kọ́ kí Ọlọ́run àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba àjọkẹ́ ayé ọba àṣà ọ̀run ọlọ́run gbogbo tí mi ọmọ ẹ̀ náà fi eléyìí gbóhùn gbàròyé ọba tó lọ kán kése Ọlọ́run àwọn Ọlọ́run olúwa àwọn olúwa ọba àwọn ọba onìkan ṣoṣo làjànàkú mi gbó kìjikìji adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o kò sí ìtí ń jẹ́nu owó orúkọ tá a fi ń kí o akàn kì ni akàn sáfẹ́ gbéga ojú bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni ẹja mọ̀ yin Ọlọ́run o ìbàròyìn náà ni ìbàdí wọn débẹ̀ ìbá yẹn náà ìbá sáwọn ilé ìbá kéde fún Yorùbá Nation káàpàtà mo summarize àní pẹ́ ó dá wọlé ìtẹ́ bá pàdé inú abala lérèfé ayọ́júlójú fèrèsé ní ó ti dà sẹ́yìn tègún fi sọ àwọn àmọ́ dami tútù iwájú inú abala àkórí ìròyìn ká lè tẹ́lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ mẹ́ àní pẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ ẹgbẹ́ Afẹ́nifẹ́re níbi tó ti ga òsì máìkì tó ti sọ wípé ẹjọ́ o àwọn òṣìṣẹ́ ti Yorùbá nìkan o kì í ṣe Yorùbá Agenda ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re gbé dání o mo bá lanú lẹ̀ báyìí wọn ò lè pàdé àfìgbà tí èsìn ọdẹ fẹ́ kó sí lẹ́nu mo yá sáré panudé pé èèmọ̀ lélẹ́yìí o ẹgbẹ́ Afẹ́nifẹ́re ọjọ́ wo la ṣe ń sọ̀rọ̀ agenda àwọn Fúlàní ò ti àwọn Fúlàní lójú Galadima lanu padà ó sọ jẹ́ gbogbo yín rẹ̀ sáàgbọ́n lánàá àtúntún play àbí ká tuntun play lónìí ni ẹmọ́jà àtún play àfẹ́pẹ́ Galadima ní agenda Fúlàní láwọn lọ protect ní Ìlọrin kàn fi gbé Buhari dìde kì í ṣe pé Buhari fẹ́ wá tún Nàìjíríà ṣe kò mọ̀ nípa politics kì í ṣe province yẹ kì í ṣe ibi tó mọ̀ ó hate politician ṣùgbọ́n àwọn làwọn tí wípé ta ló lè kojú Ọbásanjọ́ yìí Ọbásanjọ́ tó ń wo àwọn ìran tó fẹ́ kàn pa Fúlàní run gbégbà náà olódòdó ẹni gómìnà ní Èkó pé gbogbo àwọn olórí àwọn Yorùbá ní wòran gbà náà wọ́n ń bí OPC ṣe ń ṣe gàlìgàlì nítorí ẹ̀ mo gbé fún ibà Gani à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn náà bó bá mẹ́hẹ̀ àmọ́ bú wọn nígbà yẹn nígbà ayé wọn mo gbé fún wọn arúgbó sogeri ńgbà ayé wọn ńgbà náà tán àmọ́ dúró lè jọba kan tó ṣùgbọ́n ńgbà tán náà tán rí pé wọ́n fẹ́ ó dà pé ó ti ń di ọ̀rọ̀ ìjọba ni ó láwọn ọ̀rọ̀ kan tán sọ táwọn èèyàn dán lóhùn à ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn nù abala ti sáná wọlé ṣùgbọ́n lọ́rọ̀ kan ojúgbà mi ti fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re o à ń pariwo pé Yorùbá ò lájẹ̀ndà èyí tún wá ní bóyá fẹ̀sùn kàn wọ́n ní àmọ́ náà wá garùn síwájú kámẹ́rà báyìí wọ́n ní Afẹ́nifẹ́re is not a Yoruba agenda mo ní tẹ̀yìn bá ti ẹ̀ fi gbogbo nǹkan ṣàlejò nínú ilé alálejò ní àfàyànmọ́ra àfanimọ́rọ̀sì ṣé èèyàn lè fìyàwó ilé rẹ̀ ṣàlejò kí ni tí gbogbo nǹkan tá a bá fi gbogbo nǹkan ṣàlejò ṣé Afẹ́nifẹ́re kó tiẹ̀ jẹ́ yẹn nìkan kó jẹ́ agenda Yorùbá what is the problem with that? àkànlá kàwé ni o àwa exposed à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá ti kó ń bẹ̀ tán á gba táìmù níbẹ̀ ń díẹ̀ bá ti kó ń bẹ̀ tán á lọ nínú ètò ọmọ tẹ̀lé ẹja dé ọ̀dọ̀ àjọ kan bàbá kan yóò sì dáa fún wọn mò ń gbé wọn bọ̀ ẹ̀rí wọn rẹ́fẹ́rẹ́ndì ni wọn náà ti ṣe olórí àjọ kánù rí àti Baptist Convention náà bá ganu sí máìkì pé àní genocide wà ọ̀rọ̀ genocide yìí wọn àti ìkánlẹ̀ o nítorí ìjọba Nàìjíríà present èèyàn kan fún alánà wọ́n pè léèbò wọ́n lọ́mọ Amẹ́ríkà ni wọ́n lára àwọn advisor Trump ni wọ́n lára àwọn envoy tó wá láti US wọ́n sáàkì lórí kì ló náà bá ganu sí máìkì wọ́n bí ń pa genocide sàn ń pa Kristẹni nìkan ṣé ẹni kó tiẹ̀ tó mẹ́nulé nínú ọ̀rọ̀ púpọ̀ tó sọ kó tó mẹ́nulé nígbà tí ó fi sọ bí
4 to 5 statement làwọn èèyàn ti ka wípé eléyìí kì í ṣọmọ Amẹ́ríkà, ó lè ní ìwé Amẹ́ríkà ṣùgbọ́n kì í ṣe ọmọ Amẹ́ríkà lélẹ̀, Aráàbù ni bí ṣe ń sọ̀rọ̀. Nígbà tá a tún yẹ orúkọ rẹ̀ wò, Masad, àwa rí nínú gbogbo àwọn tí ń bá Trump ṣiṣẹ́, ẹni ilẹ̀ lọ gbé wá, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí lọ Google rẹ̀, ṣé lóòótọ́ ní bá Trump ṣiṣẹ́, kó mọ̀ tún dàbí ti rẹ́nu ọmọ kiri. Ìyẹn náà bá ganu sí máìkì pé tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ terrorism kì í ṣe ọ̀rọ̀ Christianity. Ẹ mọ́ sì gbàgbé o wípé gbogbo terrorism 911 ní gbogbo ẹ̀tàn bá Amẹ́ríkà jàǹgbà náà tán rèé ju àdó olóró sí kínní ní September 11 kọ́hún, torí pé Amẹ́ríkà jẹ́ Christian kínní ni o, wọ́n hate Amẹ́ríkà o láwọn àwọn Arabu yìí. Ilé tó wá tó pèrè lọ́mọ Amẹ́ríkà ló wá àwọn èèyàn sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí kọ̀ọ̀kan mú téèyàn gidi wá ká tó mú ti eléyìí tán ránṣẹ́ pé àwọn ìsìnrán bóyá ó ránra rẹ̀ ni, àwọn èèyàn ní bóyá ti sanwó fún ni, ó ṣe jẹ́ dàí ẹ wá bẹ́ẹ̀ ẹ fẹ́ mọ́ stage manage, ẹ fẹ́ mọ́ tó ti bàjẹ́, ẹ fẹ́ mọ́ túnṣe pé kò ṣeé ṣe. À ń bọ̀ ń bẹ́ẹ̀ yóò gáhùn sí máìkì fúnra rẹ̀ yìí ní ògbò bí ṣe ń sọ̀rọ̀ bọ́ ẹ bá gbóyìnbó ẹnu rẹ̀ kẹjẹ mọ̀ kọmẹsẹ̀ ìṣàn bá ti wá kó ń bẹ̀ tàn gba Benue lọ níbi tí ìkan nínú àwọn ọmọlẹ́gbẹ̀ẹ́ aṣòfin kékeré Greenhouse House of Assembly Ugbọ̀ ló kọ́ rẹ̀, Benue ló ti wá ló náà ti ganu sí máìkì pé ẹ wá wò kó àwọn èèyàn Benue pé IDP camps, ẹ sì mọ̀ pé IDP camps àwọn tí wọ́n bá nílé lórí bóyá omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù tàbí àwọn agbésùmọ̀mí ló pa àwọn ẹbí wọn tán ti jólé wọn tán ti sákùnlé, àwọn náà máa ń kọ́ IDP camps fún ìrànwọ́, kì í ṣe permanent home bíi temporary home ni. Ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n ní ilẹ̀ Haúsá kọ́kọ́ north ní IDP pọ̀ sí tẹ́lẹ̀, wọ́n ní ṣùgbọ́n ní ìsìn Benue ló ní the highest number of IDP náà bá ń ka ìròyìn mọ́ ní ẹ̀fìmọ́ ń bẹ̀rù ẹ̀já dénú àkójọpọ̀ ròyìn àfòyín time à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ̀la bá ti wá kó ń bẹ̀ tán ẹ̀já dé kó pàápàá jùlọ ní Nàìjíríà níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn àìsàn kan mọ̀ ń gbalẹ̀ ní Èkó. Mo ní ṣèkó nìkan ni wọ́n sàníká ní Nàìjíríà torí inú Nàìjíríà náà lè kó wá, wọ́n láwọn èèyàn kan dédé wúkọ́ wọ́n ń sín lódìlódì pé kò yé àwọn èèyàn mọ́ o pé ṣé ìtúnṣe COVID àbí nǹkan kan o. Mo ní ó dáa à ń bọ̀ ń bẹ́ o torí wọn náà ti ń test àwọn èèyàn báyìí o. Lagos gangan ni o náà ni wọ́n ti ń bátò pẹ̀lú rẹ̀ báyìí o. Wọ́n ní yóò mú òtútù fẹ́ẹ́rẹ́fẹ́ làwọn èèyàn náà ń gbẹnu ókè náà ń sín ní ẹjẹ́ tètè mójútó ra yín kẹ́yà tètè tún chẹ́ẹ̀kì ẹ̀ ní láàbù ká tètè mọ̀ tí ń ṣẹlẹ̀ o torí àwa gbọ́ à ń parọ́ mọ́ òtútù gbogbo ohun kan kí mú kan dín kí mú kan dí kí mú kan là bá a ṣe ń mánéèjì ẹ̀ nù láti ìgbà tó ti dé. Ọlọ́run ṣàánú wa o, gbogbo ràbàràbà COVID kò tí ì tán lára anybody pàápàá jùlọ gbogbo àwọn tó ń gba ṣọ́ọ̀tì. Ó dà ń bọ̀ mbẹ́ lónìí náà ni kò ní dọ̀la bá ti wá kó ń bẹ̀ tán á lọ tààràtààrà sínú ìròyìn tí ọmọ tẹ̀lé o. ẹ jẹ́ á dé Ìbàdàn níbi tá a ti gbọ́ wọ́n ní bàbá wa Olúbàdàn of Ìbàdàn tuntun bàbá mi Ládọjà wọ́n ní wọ́n ti gba àwọn amòfin tó jiná tó yanrantí 5 pé àwọn ò fẹ́ gbọ́ pé èèyàn kan jagun gbalẹ̀ àbí ajagun gbalẹ̀ kankan kóra àwọn gbogbo eléyìí tán ṣe lẹ́kọ̀ọ́ yẹn kan mọ́ kó dé Ìbàdàn ní táìmù tàwọn o kò ní ṣàjagun gbalẹ̀. Mo ní gómìnà ló ṣe bẹ́bẹ́ irú rẹ̀ lọ́jọ́ sí tó lé àwọn ajagun gbalẹ̀ léré lẹ́kọ̀ọ́ gómìnà Ambode kan wọn àbí BRF wọn ò rántí eléyìí tó ṣe nù wọn mọ́ tó lé àwọn ajagun gbalẹ̀ léré ẹsẹ̀ wọn ò balẹ̀ ṣùgbọ́n bàbá ní àwọn náà ti ṣe gómìnà rí ká rántí mo lóye ó ti ẹ̀yẹ yín bí èmi ò rò pé ẹ ṣe bí àwọn ọba yòókù o torí orí ọba tí mo ti orí àpèrè tí mo ti ń wò yín ẹ ṣe ju àwọn ọba yòókù lọ o bí ìgbà téèyàn ń rúùlù state ẹ tó ti rúùlù state rí ẹ rí bí Ìbàdàn ó ṣe rí ẹ̀yin ará Ìbàdàn ẹ cooperate pẹ̀lú bàbá o ọba yín tán láwọn ò fẹ́ kéèyàn máa talẹ̀ mọ́ ralẹ̀ ẹ lè gbélẹ̀ lọ anywhere àwọn tó ti jẹ sẹ́yìn àwọn gómìnà tó nílẹ̀ ìjọba gan lọ sán gbélẹ̀ yàrá kan ó pọ̀ ju yàrá kan náà mú fún kanú wọn kì í sì ṣe gbogbo yàrá náà lò sí wọ́n kàn ra gbẹ́lẹ̀ síbì kan náà tẹ́ wọn sí wọ́n ti tẹ́ wọn sáfẹ́fẹ́ rí nu kí láàlẹ̀ amú bàbá kan náà wà láàánú tó ń sọ̀rọ̀ àti láàánú pẹ́ ẹ mọ̀ rán létí ẹ mọ̀ já lé kan náà àwọn bọ́ mbẹ́ gbogbo wọn sì gbé ìgbésẹ̀ wọn bàbá tí wàá kó ń bẹ̀ tán à ń lọ sí iléeṣẹ́ ológun Nàìjíríà níbi tá a ti gbọ́ wọn ní ẹ mọ́ ní èmi mo sọ fún yín o Sòrẹ́ náà ló sọ fẹ́mi náà Sòrẹ́ ní wọ́n fẹ́ gbàjọba
pé wọ́n sì ti mú àwọn tó fẹ́ gbàjọba. Mo ní tí bí ìwà jẹ́ Madagascar àbújẹ́ Nepal, ó ní kì í mọ̀ ṣeré, ó ní ṣùgbọ́n wọn jẹ́ káwọn gbọ́ ìròyìn yẹn ó pẹ́kọ̀rọ̀ ni ó gbọ́ wọn lé tí mo ní ṣòwò rẹ̀ ṣòwò sílé sọ́ńtàn ó ní kí n kóòtì òun olódà à ń bọ̀ ń bẹ́ o wáyà bẹ́ lóòótọ́ ni ọwọ́ ta ló fẹ́ gbàjọba olódò rẹ̀ tó bẹ́ẹ̀ sìn à ń bọ̀ ń bẹ́ lónìí náà ni kò ní dọ́là bá a bá ti wá kó ń bẹ́ tán á sáré fẹsẹ̀ kan dọ́dọ̀ bọ̀dà délé mọ̀ọ́mọ́dù náà bá ganu sí máìkì pé wọ́n ń fi ogun àtọ̀tẹ̀ wọ́n ń gà wọ́n lọ́rùn báyìí ní orí ìgbà tí àwọn Chinese bá ń lé aláǹgbá lára ògiri pé wọ́n ń gà àwọn èèyàn lọ́rùn báyìí ní omo ní àwọn owó náà ń gà àwọn èèyàn lọ́rùn láwọn olóṣèlú ní omo ní ṣẹ́wọ́n olóṣèlú lẹ́yìn náà wọ́n láwọn ò sí ń kátígórì àwọn táwọn ń sọ wípé wọ́n fi tipá ti kú fùrọ̀ dán wọ́n intimidate wọ́n sì ń halẹ̀ mọ́ wọ́n ń dúnkùkú lájà dúnkùkú níbọ̀ dàdílé ẹ lọ straight to the point ìròyìn tó ní straight to the point wọ́n ní ó dáa wọ́n ní gbogbo àwọn tó ń defect yẹn tí mo rí yẹn wọ́n ní káwọn ọ̀rọ̀ ayọ̀ mo ní ẹ̀mọ́ ìyọ̀ sọ fún mi á fún yín láàyè inú àkójọpọ̀ ròyìn wọ́n ló ti dé abẹ́ bẹ́ẹ̀ náà níjà bá ti wá kó ń bẹ́ tán wọ́n ní à ń pè ọ̀rọ̀ ìlówè ó mà ti ń lárónú o Sàbùké mínísítà Olúbùnmi Òjó àwọn èèyàn ti ń fẹ̀ lójú wọ́n sì ti ń sòkò ọ̀rọ̀ sí ààrẹ Olódòdẹ tó jọ́ga wọn wọ́n ní ẹ mọ́ bò ó àmọ̀ pé kan nú àwọn mínísítà yín tó ṣiṣẹ́ takuntakun ni ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá dálé lórí ẹ mọ́ bò ó ẹ fún DSS láyé kan yẹ ọwọ́ rẹ̀ wò lórí Sàbùké NYSC mo náà ń bọ̀ ń bẹ́ o lónìí náà ni kò ní dọ́là o èmi ò rò páàrí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn mo promise yín pàní pẹ́ mo sì mọ̀ promise yín ni mi ò fẹ́ ká pẹ́nu ìròyìn tòní ní pápá ni mo fẹ́ ká sí ó dẹ̀ ẹja fẹlẹ́ ìkun ẹja wá sáré dé IMF ẹja International Monetary Fund níbi tá a ti gbọ́ tán sọ wípé nínú àwọn fast growing economy tán list ilẹ̀ adúláwọ̀ wọ́n ní kò sí Nàìjíríà bẹ́ẹ̀ mo ní IMF wọ́n list Nàìjíríà nínú fast growing eléyìí ò dáa tó àwọn ọmọ ẹ̀yà fún ilẹ̀kùnrẹ́rẹ́ ìròyìn àní rí gbáà lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn wà ní pápápá ìjà bọ́ọ̀dì sínú ìròyìn tí ó mọ̀ tẹ́lẹ̀ abala àti sáná wọlé ó yẹ ẹsẹ̀ chiefs ẹsẹ̀ Mushin olóòṣà ẹsẹ̀ pọ̀ àfi pápápá láyà óyá ẹja dira wa mú ìyá mi Títílayọ̀ Òyìnbá ibo tún ní báàgì tẹ tún fàṣọwọ́ ìmọ̀ mi ẹ tún tọ́ tẹ̀ ń dà yìí ok kò sàrúgbó ń Ghana kò tí ẹ̀ sàrúgbó ń bí oge lẹ́yìn gbogbo ẹ̀yìn ìyàwó mi oge ní ó yá o àfi pàkà ẹ̀yìn lórúkọ lónìí abalajọ tẹ̀ ṣe múra báyìí gbogbo àwọn grandchildren yìí wọ́n ti rẹ́rìn yìí o mọ́ mi Netherlands ìyá Bobby yóò dáa fún yóò yẹ kò ní yẹlẹ̀ mọ́ mi grandma sọlọ́ òdùmọ́sùn náà nǹkan mọ́ mi dọ́ka ṣe gbogbo yín mórí pápátá àbẹ̀ pẹ́ lónìí ó dá alákọ̀ọ́kọ́ nù abala ti sáná wọlé ẹjá dé ọ̀dọ̀ arábìnrin actress Sarah Martins tí wọ́n ní àwọn kíá wọ́n ṣèkà fún wọ́n fojú ẹ̀ gbolẹ̀ níbi tí ti ń dáná charity fún àwọn aráàlú wọn níbi ṣe máa dànù àwọn èèyàn láwọn mọ̀ dáadáa mo lémi ò mọ̀ rí ti ẹ̀ dá nǹkan rere la fi mọ̀ ṣùgbọ́n ní lóòótọ́ iṣẹ́ rere ló ń ṣe ṣùgbọ́n ọ̀nà tó ń gbà ṣe wọ́n láwọn ò fẹ́ dọ̀tí lẹ́kọ̀ọ́ wọ́n láwọn ò fẹ́ kán máa dáná lójú títì dá wá gbẹ́kúlà wá ta kíní ẹ̀ dáadáa present ẹ̀ dáadáa bó ṣe canopy ló ṣe mú síbì kan káwọn èèyàn wá mọ bọ́m̀bẹ̀ wọ́n ní ń táwọn fẹ́nu ṣùgbọ́n àwọn ọmọ èèyàn àwọn ará Èkó àwọn ọmọ Nàìjíríà náà ti wá ń tahùn sí wípé àwọn ọmọ Nàìjíríà náà ti wá ń dán lóhùn wípé èèyàn ń fi iṣẹ́ burúkú kéèyàn fi san rere èèyàn ń fojú olóore gbolẹ̀ ó ní bẹ́ẹ̀ ṣe sọ fún un ṣé ẹ ti kìlọ̀ fún tẹ́lẹ̀ ó ní bẹ́ẹ̀ ṣe sọ fún wọ́n sàdó oúnjẹ rẹ̀ nù wọ́n domi gbóná sí lọ́wọ́ ẹ̀ náà lárí ó ti fẹ́ dàríyàn jiyàn àfi bá a ṣe gbọ́ tán láwọn kan dá 20 million fún làbá wò pé àdírẹ́sì ibo ni ẹjẹ́ àtẹ̀ sórí Google wọn wo ló dá fún bóyá àárín wọn náà kan tó dá fẹ́ lómìn náà orí làwọn náà ń ṣe wọn ni nọ́mbà tírèsì wọn dọ́dọ̀ ọmọ ààrẹ Olódòdẹ ṣèyí tún ni kò pé báìbù mọ́ wọ́n láwọn ọ̀rẹ́ rẹ̀ náà tún ni mo ní àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ló sọ fún wa lọ́jọ́ sí nígbà tá a gbọ́rọ̀ báìbù láwọn ọ̀rẹ́ ẹ̀hún ló fẹ́ ṣe wọ́n lòun gan ló jẹ́ kó náà jáde kó sọ̀rọ̀ wípé I don't support her actions wípé n tó ṣe ibi tó ti ń dáná wọn láwọn olóhùn ò support ẹ̀ ó ní ṣùgbọ́n 20 million gift tí wọ́n fún ó ní kì í sọwọ́ òun ló ti wá o ó láwọn ọ̀rẹ́ ẹ̀hún náà forí lórí fikùn lókun wípé ó dá opportunity rẹ̀ láti ṣoore pé kàkà tí ó fi wá mọ́ dá lẹ́gbẹ̀ẹ́ títì pé ó wà disastrous ó
ó sì nǹkan lè ṣẹlẹ̀ ọwọ́ mọ́tò lè ya irú mọ́tò Dangote bá rí ìrìn ìsàsìkò pé yóò pa àwọn èèyàn pàápàá jùlọ ibi ń pa àwọn èèyàn táwọn èèyàn ti ń du oúnjẹ tó ń du oúnjẹ kì í sojú títì ló ẹgẹ́ tí mọ́ ṣe mọ̀ ní ẹ̀rí yìí ò sọ ó náà wá dàbí ọgbọ́n tán dáwó jọ pé bó bá tiẹ̀ jẹ́ bí ìdábásì ni ó ṣe kórè rapọ́ọ̀tì ńlá ṣé yóò wà gbogbo 20 million rapọ́ọ̀tì lọ́rọ̀ kan wọ́n sáà náà dáwó fún Motila ní pẹ́ ó wá sọ̀rọ̀ ẹjẹ́ nǹkan tó sọ kó mọ́ dàbí ẹni wípé ó ní I have been informed that some of my friends, moved by compassion, raised funds to support a young woman who had an encounter with the law over an environmental matter. Only their intention, I believe, was to help her source a proper space to run a business, not to undermine the law. Ṣùgbọ́n wọ́n ti wá ránṣẹ́ yìí létí wípé kì í ṣe business ní í ṣe. Ó ń hẹ́pù jọba bàbá rẹ̀ ní owó tó fún yìí gan yóò tún dá padà sínú ẹkọ́nọ́mì Nàìjíríà ni owó ara rẹ̀ ní tí ń mówó igbó ní ó fi ná 20 million tán bí ó bá fi dáná oṣù bíi 5 sí 6 kò ti ná tán ní tí nǹkan oúnjẹ èròjà oúnjẹ ń sọ lábẹ́ ìṣèjọba yín bàbá àtọmọ pé kì í ṣe ọ̀rọ̀ ó lè fi gba space náà mẹ́ o ṣùgbọ́n kì í ṣe business ló ń ṣe wọ́n ní ẹ̀mọ́ tẹ̀mọ́ ṣèyí létí o. God bless you, Mr. Sheyi Tinubu. God bless you, sir. This means a lot and it will go a long way. Out of the country, the birthday but we choose to have something very small, just family. But then back when it comes to that relation, like you come and see, and we expect you to be able to get a shop with this. We want you to rent a proper space where the public health and safety will not be compromised, and where you can continue to harness your cooking skills, and then you can also continue to scale your production. He also says that when you do the shop, they also take up the responsibility of equipping it with the state-of-the-art industrial equipment. So this is just for you to get the shop. Sorry. Your hand. Tears of joy. Tears of joy. God bless you, sir. God will surely continue to water every area of your life. Where others go and fail, you will go, you will succeed, you will excel. For teaming up with me to continually put smiles on the faces of the vulnerable people and the homeless people through this. God will continue to put permanent smiles on your face, the faces of your family members, and the faces of Nigerians in a whole. I just love humanity, so I feel like the best way I can help Nigeria support what the government is doing already is to constantly put smile on the faces of the people, those that wake up without having hope of where their next meal will come from. I said, let me pick the hope for them, like someone waking up and knowing that there is food somewhere for them to eat for free. That was the intention behind my motive, and for you to key into this. God bless you, Mr. Sheyi Tinubu. God bless you, sir. This means a lot and it will go a long way. Àyà kí ló ń ro ìwọ náà fẹ́rẹ̀ jẹ́ ń bẹ̀. Actually ẹ̀jẹ̀ àwọ̀ ọ̀rọ̀ yìí o kò sí tó èmi ò rò pọ̀rọ̀ politics wà ń bẹ̀ o. Wọ́n wá lè sáré keen to opportunity. Ṣùgbọ́n mi ò rò pé wọ́n fi ṣe politics. Nítorí àwọn kan ní wọ́n plan ní àwọn ọmọ Nàìjíríà ṣáá. Wọ́n ní believe nínú èèyàn kankan mọ́ kì í sì iṣẹ́ bí wọn. Ṣùgbọ́n nǹkan kan tí àwọn èèyàn wá ń sọ náà ni wípé kí wá ní ti dọ́là. Pé ṣé dọ́là ló wà nínú sísítẹ́ẹ̀mù Nàìjíríà níbo ní àwọn ọ̀rẹ́ ọmọ olódò ọ̀dẹ̀lẹ̀ ní ìbò náà ti rí dọ́là. Wọ́n ní náírà là ń ná Nàìjíríà. Ó kàn dàbí kí ọmọ ààrẹ Amẹ́ríkà kó fẹ́ ṣàánú nísìn kó fẹ́ ṣe charity kó wá kó náírà jáde. Mo láàbò ti kó náírà jáde ní ẹ̀hún kí wá ló dé pẹ̀lú dọ́là tá à ń ná. Mi ò rò pé mo rí dọ́là ń bí rí níbi tá ti ná ẹ̀rọ gan mi ò fojú rí dọ́là rí nínú sísítẹ́ẹ̀mù wọn. Wọ́n sì ní ẹran ti dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀. Ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ já wọnú ìròyìn tí ọmọ tẹ̀lé inú abala ti sáná wọlé o. Wọ́n ní ẹ má gbégbèkúgbè pé kì í ṣe owó pọ́ọ́kú kì í ṣe pọ́ọ́kú lówó ẹ̀ lójú títì márosẹ̀ táwọn ń ṣe o láti Oǹdó ọ̀rẹ́ Sákùrẹ́ pọ̀ ọmọ Nàìjíríà kan ti ń gbé ìròyìn fógànà ìjọba àpapọ̀ ló bínú sọ̀rọ̀ sáwọn kan tí wọ́n ní màtíríà àtàwọn ohun èlò tí wọ́n fi ń ṣe ojú pópónà náà ìyẹn ọ̀rẹ́ sí Àkúrẹ́ wọ́n ní kì í sojúlówó pápápẹ́ jẹ́ àgbọ̀ àfẹ́pẹ́nú ìròyìn tó pápápá ní ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára. Now, the use of A142 wire mesh, which you have seen on the outer shoulder, is
a standard practice all over the world. In Nigeria, internationally, it is standard practice. We use the heavy reinforcement, which you can see on the carriageway, because of the flexural stresses, and we use low reinforcement. We use light wire meshes on the outer shoulders because it doesn't carry as much load. But the commitment of the Federal Ministry of Works is to continue delivering good roads, safe roads, and cost-effective roads all over the country, which this is one of them. Yes, the contract is a four-year contract duration, and the contractor is fully on course, poised to complete before the end of the 4 years. Ó dáa, gẹ́gẹ́ bí promise mi, mo ní à ń bọ̀ lórí Ìbà Gani. Bọ́dà mi kan Difash náà ń jẹ́ ṣé mo gbà Difash náà ni lórí TikTok ni mo bá gbọ́ ọ̀rọ̀ kan wọ́n play voice note Ìbà Gani kan fídíò ẹ̀ tiẹ̀ ni níbi tí ó ti ń sọ wípé ọba kan gan ò lè ṣẹ́gun fún Ìbà Gani mọ́ wípé tí gọ́ọ̀mẹ̀ntì ò bá fọwọ́ sí àwọn ò lè ṣe nǹkan kan bọ̀dá Ìbà wọ́n bá yarí mọ́ lọ́wọ́ wípé a jẹ́ pé à ń yan Ìbà ọ̀rẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò mí o tó bá ti jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń ṣí ogun fún ìwọ ọba ló yan Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ó ṣe wá jẹ́ gọ́ọ̀mẹ̀ntì ló ń dúró dè pé kán ṣígun fún ọ Aláàfin ni wọ́n ṣígun fún Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì ó sì wá mọ́ dúró dè gọ́ọ̀mẹ̀ntì kò ṣígun fún ọ ṣé bí Ààrẹ Ọ̀nà Kakanfò ló jẹ́ kì í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ ti gbogbo Nàìjíríà àti ilẹ̀ Yorùbá ni interest Yorùbá ló máa defend nọ́bà nìkan yan Ààrẹ Ọ̀nà Kakanfò míì kíkan jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá kíkan jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ti Nàìjíríà ní àwọn èèyàn bá ń gbé kiri o mo ní ẹ mọ̀mọ̀ tún fi lé ìdájà àlẹ̀ wọn kan nìkan yan Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà mo ní ibo náà ti yàn yẹn wọ́n nífẹ̀ẹ́ mo ní ìwọ Ọlọ́run ṣé ojoojúmọ́ là ń pariwo à ń fẹ́ ìṣọ̀kan sára ìṣọ̀kan náà rèé ẹjẹ́ àgbọ̀ lẹ́nu bọ̀dá mi iná káwò bóyá yóò mú yẹ́sì wà létí wa. No matter what the situation is, understand, Yorùbá ní láti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò míì tó máa wà fún Yorùbá. Ìwọ máa jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò government. Because with your explanation, you know say ọgbà mi tẹ́ bá ti believe bóun ti gbójú, bóun ti ń sọ̀rọ̀ jù. O dẹ̀ gbójú, Gani Adams, let's tell you the fact. O gbójú, o sọ̀rọ̀ jù. O gbójú rárá. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ, o dẹ̀ sọ̀rọ̀ bí làákàyè náà ṣe level tí làákàyè wà ní. Okay, ẹ listen sí Gani Adams náà, listen díẹ̀ sí nǹkan tó sọ. Wọ́n ní pé tí ìjọba bá rẹ́dì wọ́n pè wá rẹ́dì ìjọba ló ń kàn tó lù ú sí even àwọn ọba gan ìjọba ní place ní wọn lórí ìjọba ló ń sọ ọba gan ò lè pàṣẹ pé kẹ́hìn lọ jagun láì ní àpòbà wa. ọ̀rọ̀ àdá tó sọ sí Gani Adams, let me tell you something àtẹ̀yìn supporters ẹ̀ sórí Gani ó kàn believe pé ó máa ń sọ̀rọ̀ bíi pé ìwọ ló mọ gbogbo nǹkan jù náà kò rí bẹ́ẹ̀ ó yẹ kó mọ̀ pé tribe tó ti wá tribe onílàákàyè ní Yorùbá ní Nàìjíríà kò sí tribe yẹn tó lè stand wa when it comes to intellectual press. Nobody can stand us ní Yorùbá land but problem kan tí ó máa ń ṣẹlẹ̀ táwọn èèyàn máa fi exploit wa you understand tó jẹ́ káwọn ọmọ Ìgbò lórí burúkú yẹn náà táwọn máa ń believe pé wọ́n fẹ́ máa exploit wa ni wípé a máa ń fáwọn èèyàn ní respect jù a máa ń fáwọn respect which is normal in our tribe a máa ń fáwọn èèyàn ní respect you understand that's the reason tó jẹ́ pé most of the time tó bá ti ń sọ̀rọ̀ kò mí ìgbé bóyá tí o bá sẹ́ni bọ̀dì tó jáde rí láti counter kan tó máa ń sọ̀rọ̀ akọ̀sọ̀rọ̀ tiẹ̀ wàá believe pé ó máa ń sọ̀rọ̀ to your own selfish side báwo èèyàn máa ń dákẹ́ because a máa ní respect fún anybody ní tribe wa tó bá ti fi ṣe leader nítorí tó fi jẹ́ káwọn èèyàn máa ń sọ̀rọ̀ nìyẹn ó wá kù sí ọwọ́ ẹ̀yin leaders yẹn láti pé kẹ́ máa abuse the privilege yẹn but Gani Adams ó ti abuse yẹn jù too much. I will let you know say you no get any brain at all. Àwọn èèyàn kan máa ń dákẹ́ sí ẹni a kàn ń dákẹ́ torí pé ká máa rúdù sí àwọn tó wà ní position of authority in Yorùbá land kò bí ìpè onílàákàyè you say a lot of things. Many things tó ń sọ Gani Adams ó ń sọ nǹkan tó ń sọ sí àpò ara ẹ torí kan tó fẹ́ gain kò ń ṣe torí pé o ní ìfẹ́ Yorùbá rárá. Understand? Wàá máa fi style sọ̀rọ̀ sí Sunday Igboho wàá máa fi pé òun advice yẹ òun tábà tí ní kò ṣe nǹkan báyìí wọ́n ní kò ṣe nǹkan báyìí. Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì yóò nọ síbi kan pé àwọn ni wọ́n sọ pé kí Fúlàní ẹ̀sìn máa pa àwọn èèyàn kiri? Ṣébi kan wà tí president bọ́ síta tí Tinubu àbí Buhari àbí Jonathan ti bọ́ síta pé àwa la ní kí àwọn Fúlàní ẹ̀sìn yìí máa pa àwọn èèyàn o? Ṣébi kan wà tó ti sọ bẹ́ẹ̀? So gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect kó sọ fún ẹ pé lọ gbèjà àwọn èèyàn gọ́ọ̀mẹ̀ntì wo ló wá expect? Gani you no get wàláì àwọn èèyàn kàn dákẹ́ sí ẹ wọ́n kàn ń wú ẹni báwo kò bí yàwó nìkan ló gbójú kó bá tẹ̀lé ro bẹ́ẹ̀ náà because everybody kàn dákẹ́ sí ẹni you don't have any moral capacity láti máa sọ pé òun challenge Sunday Igboho kó máa fẹ́ máa correct ẹ̀ nìkan tó yẹ kó ṣe ìwọ ń dúró de owó gọ́ọ̀mẹ̀ntì nítorí owó gọ́ọ̀mẹ̀ntì ni ó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò
Let it just be like that. Don't look for any excuses. Like some people, you fẹ́ fi Malik Sunday Igboho, àbò fẹ́ máa fi tarnish image ẹ̀ bí pé kò mọ̀ nǹkan tó ń ṣe. Sunday Igboho gbọ́n jù ẹ lọ, ó mọ̀ nǹkan tó ń ṣe jù ẹ lọ. Like seriously. Oni kò sí ọ̀tọ̀ lè lọ máa gbé lọ kó fẹ́ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Kò sí ọ̀tọ̀ ní kó lọ máa bá gọ́ọ̀mẹ̀ntì jà. Àwọn Fulani herdsmen tí wọ́n attack wa ní Yoruba land, wọ́n ń ṣe gọ́ọ̀mẹ̀ntì. Tó wáyé gọ́ọ̀mẹ̀ntì, mo mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń ṣe ẹrù gọ́ọ̀mẹ̀ntì kọ́ ni Fulani herdsmen. Do you understand? Wọ́n ní pé abnormal situation demand abnormal solution. Abnormal solution is your office, which is the office of Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. Bóyá Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ dẹ̀ ni, I don't know. But what you saying? What are you still doing? Understand? Abnormal situation demand abnormal solution. It is by chance. Oh, jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò government. Oh, jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá ni. Oh, wọ́n náà ló ń gbà tí gọ́ọ̀mẹ̀ntì bá pè é, gọ́ọ̀mẹ̀ntì á pè é. Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní sójà tó ti wà compromise? Ṣé gọ́ọ̀mẹ̀ntì ò ní ọlọ́pàá tí ò wúlò? So ìwọ ni gọ́ọ̀mẹ̀ntì máa wá pè. So o respect gọ́ọ̀mẹ̀ntì kan máa pè é. Wá ṣe lè. Gani, I've said it in one of my videos. Mo ní pé òun dúró de government patronage. Ìwọ náà fẹ́ dàbí Tampolo ní Yorùbá land. Just own up like that. You want the kind of patronage they give to Tompolo in Niger Delta. In Owoglonwa, you don't care about the lives of Yoruba people. You don't care. So stop using Mama Sope on advice. Mama Sope on advice Sunday Igboho. You tell my shaking come. Can you pay Sunday Igboho longer and call stop our Fulani and Nigogo? Do you know how many families that will have and the family to Tima Kunsin, Tiwa Niri Womo, that might disappear if not because of Sunday Igboho? But nǹkan tí wọ́n wá nìyẹn o, ìtorí inú ẹ̀ ò dùn bí Sunday Igboho ṣe lọ stop wọn yẹn. Nǹkan tó ń wá ni wípé kí wàhálà yẹn ṣẹlẹ̀ gidi kó escalate kan pa àwọn èèyàn tó pọ̀ gidigidi kó di wàhálà gan-an. Sódà kán lè pè ẹ́ kán ní okay Gani Adams represent Yorùbá o, kí federal government wá pè kán máa ṣe meeting kó wọ́n máa sọ fún ẹ pé ẹ lọ mú 3 billion wá, ẹ lọ mú 4 billion wá, kó lè ṣe kí ní nǹkan tó ń wá nìyẹn. Gbogbo story ẹ tó ń sọ kò yẹ kí ọba kan gọ́ọ̀mẹ̀ntì kan kí ní gbogbo ọ̀rọ̀ ẹ gọ́ọ̀mẹ̀ntì gbogbo ọ̀rọ̀ ẹ. What have you done as a person? Ìgbà tó di Ààrẹ Ọ̀nà Kakanfò gọ́ọ̀mẹ̀ntì kan ló fi ẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò, ó jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí Yorùbá àgbà wípé o lè lọ gbé ìbọn kó lọ confront sójà. Gba àwọn tó ń bá wa fa wàhálà yìí wọ́n ń ṣe sójà, wọ́n ń ṣe ọlọ́pàá. Fulani herdsmen ni wọ́n. Tó bá tiẹ̀ wá mú ẹ tá àrẹ́sì ẹ kí ló jẹ́ tó bá lọ fèsì Fulani herdsmen. Tí gọ́ọ̀mẹ̀ntì bá wá àrẹ́sì ẹ, ṣe bá wọn bá àwọn àgbà Yorùbá wà bẹ́ẹ̀, ṣe wọ́n mọ̀ pé ìwọ ni Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá, ṣe wọ́n máa dìde one way or the other tọ́lẹ̀ máa try láti save ẹ. Bọ́dà mi ọ̀dà fún yín ṣùgbọ́n ẹ̀gbọ́n tí yóò bá sọ ni bọ́dà mi wọ́n ní ẹni Ṣàngó bá tójú ọwọ́ lẹ́kùn ní ìbọn bọ́ba gòzó ọwọ́ pọ̀ lórí Ìbà Gani náà odidi àjẹ́ndà àwọn Fúlàní náà wá gbé kojú ẹ̀ torí ẹ̀ náà ṣe gbé Buhari dìde wọ́n kọ̀ náà lọ́gbọ́n wọ́n mú ń gbà náà ṣùgbọ́n òun náà lòun ò rán àgbààgbà Yorùbá o gbogbo èèyàn làwọn àgbààgbà Yorùbá ni wọ́n ń jákulẹ̀ ṣẹ́ẹ́rì ìjàlódé tó ní dòwe Ọlọ́run ọba Ìbà Gani OPC náà àbí ká mọ̀ sọ pé Ìbà Gani ká ní OPC pàápàá jùlọ lábẹ́ bàbá wa Fáṣẹ̀hùn wọ́n gbìyànjú torí bàbá Fáṣẹ̀hùn náà ló sì wà ń bẹ́ẹ̀ nígbà náà nígbà tí wọ́n fi ń bá wọn fa rògbòdìyàn bá a sì lè bàbá ní ká kà á lóbi àtúnkà ń gbàǹjà nítorí bí OPC ṣe gbìyànjú tó bẹ́ẹ̀ náà wọ́n tún fọwọ́ ara wọ́n tún fi ba iṣẹ́ rere tán ṣe jẹ́ àìmọye àwọn ọmọ wọn náà tó jẹ́ wípé iṣẹ́ burúkú náà ká mọ́ lọ́wọ́ ṣùgbọ́n nígbà tí ìran Yorùbá ní ìdí OPC ju ìgbà náà kọ̀yìn sí ìran Yorùbá táàrí wọn mọ́ so gbogbo àríyànjiyàn táwọn èèyàn ń sọ nǹkan kò sẹ́ni tó ń compare Sunday Igboho pẹ̀lú Ìbà Gani ẹ̀ńtàrí là ń pè ní ìsìn sẹ́ẹ̀rí mo ti sọ mo lọ́rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Ìbà Gani àti Sunday Igboho ó dàbí ọ̀rọ̀ Saul àti Dávidi ni Dávidi ti ń jagun tipẹ́ náà nínú Bíbélì tó sì ń win ní ogun ṣùgbọ́n nígbà tí ọwọ́ Gòláyátì tó fẹ́ bà á wọ́n rógun jà wọ́n ń sá fún Gòláyátì ni tábà tí wọ́n dúró lọ́ọ̀kan báyìí wọ́n ń wo Gòláyátì òmìrán lọ́ọ̀kan ni kó tó wá di pọ́lọ́ ń lo Dáfídì òkúta lásán ni Dáfídì fi pa Gòláyátì nígbà tí wọ́n sì kọrin padà sí àárín ìlú àwọn méjèèjì náà ń kọrin yìn ṣùgbọ́n orin ìyìn ti Dáfídì pọ̀ ju ti Sọ́ọ̀lù lọ wọ́n ń kọrin àwọn obìnrin pàápàá jùlọ wọ́n gbé tímbà dání ìlú ní kìnìún wọ́n ní Sọ́ọ̀lù pa 1000 Dáfídì pa 10,000 ẹgbọ́n sínú Sọ́ọ̀lù ó dùn àtìgbà náà ni Sọ́ọ̀lù ti ń lé ẹ̀mí Dáfídì ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Ọlọ́run tún fi ẹ̀mí Sọ́ọ̀lù lé Dáfídì lọ́wọ́ ó ní rárá
ó ní òun ò ní pa ẹni àmì òróró yàn Ọlọ́run, ẹni àmì òróró yàn ní Gani lọ́dọ̀ bàbá wa Sunday Igboho. Torí ẹ̀ lẹ́sẹ̀ rí tí ọ̀rọ̀ bá ti kan ọ̀rọ̀ tí wọ́n ń fi ẹ̀sùn kan bàbá Sunday Igboho wípé ìwọ lè rán àwọn èèyàn síta, èmi mọ́bí tán ti rí ẹ̀rí pé Sunday ń rán àwọn èèyàn ta, ìwọ lè ní ká máa sọ̀rọ̀ sí bá Gani. Kí ni bàbá Sunday mọ́ sọ? Wọ́n láwọn ò rán àwọn èèyàn, àwọn ò rán èèyàn kankan. In fact, bí Dávidi náà ṣe sọ́ngbà náà nù, ẹjọ́ ẹ fílẹ̀ o, Ọlọ́run ló ránṣẹ́ o, ẹ̀mí ẹni àmì òróró ò ní tọwọ́ òun bọ̀, ṣùgbọ́n nígbà kí ló ṣẹlẹ̀? ẹ ti àgbègbè orin ni bàbá wa kan fi kọ, ìgbẹ̀yìn ayé mi má jẹ́ kó dàbí ti Sọ́ọ̀lù. Wọn ò ní sọ jù bá náà lọ, ká má rí tèmi mú. Ó dẹ̀ káàbọ̀ padà, ẹ wá rí bọ́rọ̀ ṣe rí báyìí bí ṣe ń gbóná lára oníkálukú. Ṣùgbọ́n báwọn ti bá Gani bá tún rí bọ́dà ní ìsìn, wọ́n ní Sunday Igboho ló ràn wọ́n. Sunday Igboho ò sì rán èèyàn kankan ṣe. Kò sọjọ́ tí bàbá Sunday Igboho pè mí rí tó ní báyìí ni ó sọ, mo ràn lọ, kò ṣẹlẹ̀ rí. Gbogbo tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu tèmi ò bóyá kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àtẹ̀yìn tí àti gbọ́rọ̀ bóyá ká kúkú mọ́ ọkọ́ èyí tẹ́ ń kọ̀rọ̀ nínú kọ́mẹ́ǹtì náà pé ohun tí mo fẹ́ sọ yìí Sunday Igboho rán mi o, àti gbogbo ẹ̀yin náà tó jẹ́ wípé ẹ ti ní ìkan àbí méjì nínú wọn tíjà bá wá dé láàrin wọn, ẹ wàá lò ó láti fi ride on. Ẹ jọ̀ọ́ ẹ mọ̀jẹ̀ àwọ̀ tàkọ̀tà mọ́ o. Àbí tí mo sọ yìí náà tó ti di pé ẹ fẹ́ wọn ranjú mẹ́rin náà àjọ ranjú mọ́ra wa ni ó dẹ̀ já mọ̀jẹ̀ àpẹ́ńbẹ́ àti gbàsíkò ní abala ti sáná wọlé. Ó rẹ̀ ẹjá wá sáré bí ọ̀dọ̀ arábìnrin kan ìlú mọ̀ká gbajúmọ̀ ní kọrin kì í kọrin ìṣe fújì ní nǹkan orin hip hop ní nǹkan, ṣùgbọ́n máa fi Yorùbá sí, ọmọ Yorùbá sí ni Tiwa, àbí kì í ṣe Yorùbá ní ó fẹ́ jẹ Haúsá, ṣùgbọ́n Tiwa is Yorùbá ní Tiwa náà. Tiwa Savage ló ti wá garun sí máìkì ní ìsìn ìgbàsgbò làwọn èèyàn wọn fún tó bá ti dọ̀rọ̀ marital life ẹ̀, ó lọ́kọ ó bímọ, ṣùgbọ́n wọ́n ti kọra wọn lẹ́gbà kan, ó dà bó ń ṣe wọléwọ̀de pẹ̀lú Wizkid, wọ́n ní ọmọ kékeré ní ń fẹ́, mo ní ìfẹ́ mọ̀ kọjá bẹ́ẹ̀. ẹ̀yin táyé àtijọ́ ni ọkùnrin mọ̀mọ́ ju obìnrin lọ, lọ́wọ́ tá a wà obìnrin mọ̀mọ́ tí ó ti ń ju ọkọ rẹ̀ lọ dáadáa báyìí. àìmọye àwọn mọ̀mọ́ wa rẹ́ pé gbogbo àwọn ìyàwó tèmi náà gbogbo wọn lójú mi lọ, ẹ wá ní mi ò ní gbọ́n, n ò ní gbọ́n kẹ̀, mò ń sùn tọgbọ́n, mò ń jínú ọgbọ́n, mò ń yí mọ́gbọ́n, ẹ̀gọ́ ti di ọgbọ́n, òmùgọ̀ dọgbọ́n. Bẹ́ẹ̀ náà ni ó ti wá ganu sí máìkì ní ohun ti ṣe tóun ti faramọ́ o láti jẹ́ ìyàwó kejì. Mo ló da ìyàwó mi sẹ́ẹ̀ ti múra lẹ̀, mo fẹ́ Tiwa lẹ́yìn. Ó lóun fẹ́ di ìyàwó kejì wípé òun ò sì ní ìyàlé òun lára o, wọ́n lóun ò ní lára, ẹ̀rù ń bá yóò mọ gbogbo orin tí mọ̀mọ́ kọ́ fún yín, òun ní ọmọ bá ń kọ́ fún yín. Ó dáa o, mo ní jẹ́ yín lábọ̀ níbẹ̀ bá rọ́mọ tẹ́ ẹ fẹ́ kó fẹ́ fáingẹ̀. Ẹ já wá sáré dé Ìpètùmọ̀dù ní pápá ẹ̀rí bóyá ibi tá a ti ń gbọ́ wọ́n ní àwọn ọmọọba the ruling house méjì náà ni wọ́n ní wọ́n ti kọ lẹ́tà sí Adeleke báyìí gómìnà wípé mọ́jọ́ gbàgbé àwọn o, jọ̀ọ́ à lè pẹ́ lórí míkímì, béèyàn bá pẹ́ lórí míkímì èsì kéésì. Mo ní sọ́ba tán ni wọ́n mú sẹ́wọ̀n ní míkímì, wọ́n ló ti di míkímì lọ́dún àwọn, wọ́n lọ opportunity lórí ọ̀fẹ́ rè láti fi mú èèyàn ti fámú pé kán jọ̀ọ́ kí wọ́n declare throne vacant. Mo ní sọ ní ìdí kan tó ń sẹ́ declare vacant ni, ẹ gbé sáànù ẹ wá bí sáànù 5 kan yọ́kàn náà lówó ni kẹ́ẹ̀ní kan bá yín ro ẹjọ́ yìí. Ìjọba ilé ọmọ fi ń pa wẹ̀ẹ́dẹ̀ ni o, ọ̀rọ̀ òṣèlú ló bá wọn o. Àwọn tó wà ń bẹ̀ ní ìsìn tán fẹ́ kó dáa, wọ́n mọ̀ kí wọ́n láyà ní pé ẹ fi wọ́n lẹ̀ ẹ jẹ́ kó wà vacant o. Mo sì gbọ́ pé wọ́n ní wọ́n jẹ́ kínní ní Ìpètùmọ̀dù, kínní Regent Adele pápápá o. Wọ́n ní United States Federal Court sentence ọba Olóyèdè gbogbo alamọ̀ sí 56 months, wọ́n ní yóò tó 4 years. Kí ló dé ẹ declare vacant? Ó dá o, a ní ajẹ́ yín lábọ̀ ni o, ó sì wà ńlẹ̀, ọ̀rọ̀ wà ńlẹ̀ lórí ọ̀rọ̀ ti Ìpètùmọ̀dù. Ẹ já wá kó mbẹ́ o, mo rò pé àti eléyìí láàfin káde gbogbo rẹ̀ ńlẹ̀ so ní sá. Ẹ já pẹ̀ mọ́ mọ́ wọ́n ní wọ́n pa èèyàn 17 nígbà tí àwọn armed bandits wọ́n ní wọ́n yabo ibì kan tán ti ń wa góòlù ní Kaduna. Wọ́n pa èèyàn 17, bóyá ọlọ́pàá ni, bóyá àmì ni, bóyá aráàlú ni, bóyá bandits náà pa àti ìmọ̀ akànnì àfitóyin létí ni o. Ẹ jẹ́ wá lọ tààràtààrà sí Kogi níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí wó ilé àwọn Fúlàní darandaran, wọ́n ti ń wọnú ojúmọ́ ló dáadẹ́, wọ́n ń juná sí báyìí ni.
mo lọ́rọ̀ kankan tí mo fẹ́ sọ sí ẹni tó fẹ́ sọ̀rọ̀ wà nínú fídíò yìí ṣùgbọ́n inú mi dùn gbogbo ahéré wọn pátápátá náà ń juná sí ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára tẹ́ ọ lọ́rùn. The onslaught against criminal elements and their collaborators. We don't care as far as you are a bandit. It is not today that the governor is saying it. If you are cooperating with bandits, if you are logistics supply to them, or you are carrying arms against our people from going to farm, we count you as bandit, and we even count you as a terrorist. The house you are seeing there, that was where one of them was picked. And the second one was picked in another house. You see, we've been able to saturate everywhere that it is difficult to treat them inside the town again. And we are arresting, fake doctors or doctors that are treating them. That is why they could choose a remote place like this to treat them. And by the time after their treatment, you see them back to the business. We are not going to allow it. And that is why the governor said, get down to this place and demolish the house. And the houses, they are here. Can you see anybody here? They have disappeared. Inú mi dùn sẹ́lẹ̀ yìí o, wọ́n bá yẹn spray ìbọn náà spray yẹn o. Inú mi dùn sẹ́lẹ̀ ìbọn tiẹ̀ jẹ́ ń finá síbẹ̀. Àwọn méjì tàn náà mú yẹn wọ́n náà ń tọ́jú wọn lọ́wọ́ ni o. Ó tiẹ̀ ti dà ìbúlẹ̀ fọ́kọ sí tẹ́lẹ̀ ń tà ń fẹ́rẹ̀ Kogi lélẹ̀ ti ṣẹlẹ̀ wọ́n ní area Akaba tí Kwara tán bá lè follow suit ìbádùn máa wà ìbádá o ó yẹ ká gbójú bọ̀rọ̀ fún wọn rárá. bí báyìí ẹja wá fẹlẹ́ ìkún ẹja sáré dé ilé Mr. Akíngbóyè former gubernatorial candidate ní Ondo tí wọ́n ní wọ́n fẹ̀sùn kàn ìyàwó rẹ̀ wípé òun lóore bọ́ látòrí bákónì tó sì gbọ́gbẹ́ tó sì gbabẹ̀ lọ sọ́run alákejì. Àwọn ará Ondo àwọn ará Àkálẹ̀ àwọn aráàlú wọ́n ti fọwọ́sowọ́pọ̀ fìmọ̀ ṣọ̀kan wípé àwọn ó gbèjà rẹ̀ àwọn ó wà justice fún un. Bẹ́ẹ̀ náà là ń gbọ́ wọ́n ní wọ́n rí i pé wọ́n transfer owó kan lẹ́yìn ìgbà tó kú ní allegedly ní o nínú àpò ìṣúra rẹ̀ ṣùgbọ́n gbogbo àwọn tó fún wa ń ròyìn ẹ jẹ́ á gbọ́ lẹ́nu kan nù wọn. débi báwọn ọmọ tó bí gan wọn fẹ́ràn ìdí ni. Okay, like you like good. And they talk say, inú sí ṣe tẹ́tọ́ sí ṣe hardly use that staircase. Ọlọ́jú ìwé tó ti ṣubú àrẹ́jẹ̀ ní àṣà ìdíbítò àwọn ẹ̀jẹ̀ náà pé àwọn bèèrè pé why is he coming to that back? Everybody yàrá ẹ̀ wà. So fi lọ commit suicide. Only people follow them go. You want to go see from the room how the thing can take go resort to that place and the rest. I don't suffer for the wahala too much. It's your life. I know God. But I see one that give me 100,000. I go hide. I don't come outside. I go reach your place. This medicine for myself. I get work out to do. Like you go go and see on the matter of our brother Bamidele Akingboye. I'm sure most of you have seen the video I posted. The video when the police came to the house of Akingboye to see what really happened. You can see where the wife was pointing at that the husband committed jumped. It's just a story building. No, this is just simple logic, common sense. It's not. There is no any scientific whatever in this one. One story building. If you jump, a grown-up man jump in one story building. It's either you land on your legs, on your hands, or on your body. And if that happened, it's either you have fracture in your leg or in your hand. Not having a breakage of the skull behind your head could possible. Because if you are jumping, you are landing at that gravity, just upstairs, a story building. But if you jump, you are coming with your legs or you are coming with your hands. It's not possible you are landing with your head. That can only happen if you are jumping from a skyscraper, maybe from 10-story building, 20-story building. You jump, then you will have lost control. There's no control you can lose in a story. Just in the balcony, he jumped down. And when he jumped down, then his head, on the floor, see pool of. That woman is a big liar. That woman, she's a big liar. And we will prove to her that she's a big liar. It's not possible. She should go back again to go and meet those people that are teaching her on what to say. That you say, Bamidele jumped from that balcony and broke his head. To that level that burned out, it's a big lie. It's not possible.
Scientifically, it's not possible. Go and check it out. It's not possible. Kí me fọ ní òyìnbó mo fẹ́ túmọ̀ ní kálẹ̀ o. Dama tèmi ní kálẹ̀ jan tó gbọ́ mo jan tó gbọ́ mo fẹ́ fọ ní kálẹ̀. Mo sáré fídíò yìí mo post. Yi ya ki Christian ti gan ọlọ́pàá boye brother Bamdele bon ti to. Ní pẹ̀tẹ́sì ni o. Ní bá kò ní pẹ̀tẹ́sì bo ti to ilẹ̀. Ní bá kò ní pẹ̀tẹ́sì ni èso ní pẹ̀tẹ́sì ní bá kò ní pẹ̀tẹ́sì bo ti to ilẹ̀. Èso lè to ilẹ̀ níbẹ̀ yẹn. Do lè gbá ẹ̀yìn orí mọ́lẹ̀ possible. Di gbá ẹ̀yìn orí mọ́lẹ̀ jẹ́jẹ́ wá bo dédé lẹ́bẹ̀ yẹn possible ṣe. Bó bá to níbẹ̀ yẹn ń á ṣẹlẹ̀ oni pé jí adaji ká ẹ jí dá. Ó dá ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká náà jọ ṣe tẹ́ẹ̀sì torí autopsy test kì í ṣe ẹ̀jẹ̀ nìkan náà máa wò kì í ṣe ẹran ara nìkan náà máa wò wọ́n máa wo físíkà kínní náà. Ó ní bí wọ́n ṣe máa ń mẹ́sẹ̀ ọbẹ̀ yẹn tán máa wo gravity ṣùgbọ́n tí bàbá yìí sọ èmi ò kó dànù o ṣùgbọ́n èèyàn lè máa fò kó sì forí janlẹ̀ o. Àwọn tó ń slump tán kàn ṣubú lójijì ní bedroom ní gbogbo ẹ̀ kì í mọ̀ sórí wọn fò látòrí balcony o wọ́n sì ń gbàbẹ̀ lọ o. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tó bá jẹ́ lóòótọ́ bá ṣe gbọ́n tán sọ nínú fídíò lálákọ̀ọ́kọ́ tí bàbá yìí play fún wa tí wọ́n ní táwọn ọkùnrin kan ń sọ̀rọ̀ wípé wọ́n ní ó fò bọ́ọ̀lẹ̀ látòrí kìíní pò máa para wọn pé wọ́n ló ń sọ bẹ́ẹ̀ ẹnu bàbá yìí láti wá gbọ́ tán níyàwó rẹ̀ ló sọ wípé ó ló máa para wọn kó para ẹ̀ ni. Kí ló ṣe tó fi para rẹ̀ kí ni ń rò ká lóyìnbó ni wọ́n á ṣe débi pé wọ́n á wo inú ọpọlọ ẹ̀ gbogbo memory tó kù láàrin ìgbà tó kù síra wọn tán ní waste time. Kí ló ṣẹlẹ̀ tó fi parẹ́ ṣé ń ronú ni sójẹ́ gbèsè ni ṣùgbọ́n wípé èèyàn ò lè kú lórí ilẹ̀ lásán àgbà tó bá tọ́ àìrọ̀ o èèyàn lè kú lórí ilẹ̀ lásán o tó bá ti mọ̀ pé òun fẹ́ para àwọn àwo ọlọ́run tó pamọ́ ojú ọlọ́run lówó èèyàn ń gun kẹ̀kẹ́ lọ tí ò fò látòrí kinní tó sì ṣubú látòrí kẹ̀kẹ́ tó sì lọ tọ́rọ̀ bá ti téèyàn bá ti ń ronú kú ikú yóò mọ̀ tẹ̀lé kò sí tí ò ní lò láti pa yóò mọ̀ tẹ̀lé kiri ni so wá ń ronú kú lóòótọ́ àbọ̀ ń parọ́ ọmọ ṣérò ilé kí ló dé tí ò sọ bẹ́ẹ̀ nígbà tó kọ́kọ́ parọ́ ọmọ pò ń lò tì látòrí balcony so tira rẹ̀ ni atẹ́gùn fẹ́ ni ó lóun fẹ́ para àwọn èmi ò gba ọ̀rọ̀ ìyàwó yẹn gbọ́ èmi ò gbàgbọ́ rárá ebú kọ́kọ́ sọ pé òun ò lọ́wọ́ ń bẹ̀ òun ò mọ bó ṣe jẹ́ bẹ́ẹ̀ náà la tún gbọ́ nínú fọ́nrán ọ̀rọ̀ táwọn arákùnrin yẹn ń sọ tán láwọn ọmọ ẹ̀kan kan ò nífẹ̀ẹ́ irú fámìlì wò lè wọ̀ lọ nǹkan ń ṣẹlẹ̀ láàrin àwọn olóṣèlú yẹn o former gubernatorial candidate londo nǹkan ń ṣẹlẹ̀ láàrin wọn o ọlọ́run mọ bí ṣe ń fìyà jẹun àwa láàkàn mọ́ wọ́n mú stage manager ẹni o iná ń jó wọn lábẹ́ aṣọ o ìtaàrí leléyìí o. ṣùgbọ́n tí bọ̀ǹdà ìwà ń jẹ́ oyé wa ni wípé ká gbọ́rọ̀ àwọn dáadáa wọ́n ní àwọn wo degree injury lórí Délé ẹni tó kú Akíngbóyè wọ́n láwọn wo Adégbóyè wọ́n láwọn wo degree injury tó wà lórí ẹ̀ wọ́n ní kò sí bí èèyàn ṣe fẹ́ ṣubú èèyàn lè wà lórí ilẹ̀ ẹlẹ́ kó slump kó ṣubú kó kú kó forí gbálẹ̀ kó fẹ́ níwèé gbálẹ̀ ṣùgbọ́n wọ́n ní injury tó bá ilé ìwá wọ́n ló kọjá wípé èèyàn ṣubú látòrí 1 story building wọ́n ní injury bí ìgbà téèyàn ṣubú látòrí 10 story building ni wọ́n ní àwọn wá ń wòye wípé nínú kó jẹ́ pé ó ti pa tẹ́lẹ̀ tó wá jù látòrí story building láti fi hàn pò kú ni ẹlẹ́ẹ̀kejì tán tó ń rò ní pé wọ́n ló sọ pé ó yọ̀ tẹ́lẹ̀ ni pé ó ta sí àgẹ̀rẹ̀ ó yọ̀ ṣubú látòrí staircase ó ló tún ṣe wá jẹ́ ní ìsìn story ó tún ti change lẹ́nu ìyàwó ìwọ ló yọ̀ ṣubú ìwọ náà ló tún sọ pé ṣe ló tọ́ báyìí ṣe ló fò pé àwọn pàdé nílé ẹjọ́ àwọn ará àkàlẹ̀ àwọn ò ní gbà kọ́mọ àwọn kú báyìí ẹni táwọn fojú sí lára pé yóò di gómìnà lọ́jọ́ ọ̀la nù ara àwọn ògo àwọn ò ní gbà. Where Bamidele mother came from they are warming up too. Wo nǹkan tó fún un tó kó fẹ́ jẹ yẹn ò lè jẹ́sẹ̀ because in our culture the first son is the heir apparent to the property of the father not you. Èsì wọ́ pé Tiwa egun bójú ọ̀fọ̀ kò fẹ́ kó ìwé lè rí kó sẹ̀ wé lè rí kó Kristi wé bú mi tèmi ké fún Facebook ẹ̀ wọ́n wá explain ara ẹni wọ́n wá mú òtítọ́ hàn ó tán wọ́n bèèrè náà ẹ̀yẹn ni so ìjà wa kọ́ ọjọ́ pé ọ̀fọ̀ máa ti kú kàgbé wa yòókù ẹ̀ possible tàyẹ̀ ní pé ẹ̀ dìyẹ mo wo fídíò yẹn bòye ẹ̀jẹ̀ ga níbẹ̀ bóyá àti pánọ̀kì àwa ju ìsàlẹ̀ bẹ́ẹ̀ sẹ́wọ́ èyí ìsòtí lè bẹ́ pẹ̀lú ojú ẹ̀ kí délé mo fẹ́ para wọn wá bẹ́ àwa la mú ẹ̀yìn orí àwa mú lulẹ̀ possible dáníká dáná ẹ̀ dáná go dáná ẹ̀yìn
Christy, you go explain tire. Na me dey follow track. ṣé Yorùbá ní Kristi ẹ̀yin ará Oǹdó ẹ mọ̀ wòra yín rẹ̀ o bó ṣe ṣẹlẹ̀ pẹ̀lú ti àǹtí Betty náà rí o Akérédolú wàhálà gbàgbó Kristi tún lè lé ìbáyìí ìwọ Ọlọ́run ṣàánú wa o ó dáa á mọ̀ fún yín lọ́pdéètì bó bá ṣe ń lọ. ó rẹ káàmọ̀ padà ní rí jù báyìí lọ́yẹ̀ rí pé ó ṣe déédéé síbí bí ìdodo ẹ̀fọn gan-an ni ó yẹ àyà pápápá fífalẹ̀mọ́ wá gbé wa débẹ̀ nù abala àwọn olólùfẹ́ abala comment section. mo tún kí n káwọ̀ sínú abalẹ̀ yìí olólùfẹ́ wa mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Nàìjíríà ti tán irọ́ sá Ọlọ́run ó mú ìkà yóò bá ohun tó dára jẹ́ ní ọ̀rọ̀ Fúlàní ìfúralógún àgbà Yorùbá tètè lé Fúlàní pa o wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu o. At Miami, wọ́n ní ibà ìyá pé Reno Omokri probably has a PhD in 419, now a professor in practice on urology and odrology. Ẹ jẹ́ ìrántí ìbá mi Gbénga Adébóyè odrology. Alábẹ́fẹ́ ti gbòdù rẹ̀ dé Reno ní fún alódù lọ. Ayé kábíyèsí olúwo náà ní irú Lamborghini ẹ̀ ń bó ló ti rí. Àbí kábíyèsí náà fi pòsì ni. Àyà Kúndùsì ó ní gun Naija méjì kiri. Bẹ́ẹ̀ náà ni Mohammed Okaz Odolúwatúnmiṣe wọ́n ní ìwọ́de lòdì sí Kánú dára púpọ̀ nítorí ìpànìyàn tí Kánú EPA tí wọ́n ṣe ìyàtọ̀ wà láàrin Kánú EPA àti CSI kò sí ìpànìyàn ní ìwọ́de Ìgbòho àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ Sowore máa ṣẹ̀sìn láṣẹ Èdùmàrè ẹ́písòwò rẹ̀ lẹ́ o a ní ìdí ẹ̀ kò mọ́ bá struggle revolution rẹ̀ lọ o Oòduà nation no going by from Providence Rhode Island gbogbo àwọn tí ń sọ̀rọ̀ àlùfàǹṣà sí Sunday Ìgbòho ọjọ́ ń bọ̀ lólúwa wí. Àtítílayọ̀ Oyèbánjí wọn ní ọkọ̀ wa ẹ ti sọ mí lẹ́nu lójú àwọn grandchildren tí n bá ti ń wo program yín wọ́n á máa sọ ní òyìnbó pé grams ọkọ̀ wa àbùsí yọ is talking up ọkọ̀ àwa òpókè orí tá a fi ṣèwé owó àmẹ́ bẹ́ẹ̀ ni ẹ̀sìn mọ́ mi yóò dà fún yín ẹ mọ̀ bá ń kí gbogbo wọn pátápátá specially. Atoluyemisi Abegunde wọ́n ní the Sultan of Sokoto has been part of the terrorists terrorizing Nigeria, supporting Boko Haram, that they are fighting for better lives, and that he knows them, such a useless leader. At Ọmọlára Ọ̀dẹ́jọbí wọ́n ní Obi Ibà a ó fi wọ́n pa wẹ̀dẹ́ àti alias wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni. Custom officer from Katsina with 3 ladies in the hotel. Owó rìbá aláṣejù bàbá ṣetẹ́. He has a wife at home and he's still going about other ladies. Olójú kòkòrò olè, olójú kò mọ́ ò lọ kò rí ò lọ, alágbèrè no case about his death pé ó kú fèéfèé nù. Bàmí Ọlá Adéwálé wọ́n ní bí ìlú Nàìjíríà bá dáńgájíá gẹ́gẹ́ bí ìlú tí ọ̀pọ̀lọpọ̀ wa sátọ̀ wá fún ààbò ní ìgbà ìpọ́njú ni ṣé bí gbogbo àwọn tí ẹ pè lórí ni ó yẹ fún àtìmọ́lé ọjọ́ pípẹ́ fún ṣíṣe owó ìlú àbí ṣíṣe owó ìlú báṣubàṣu bẹ́ẹ̀ ni. Bàmí Akínyẹmí ò ní wọ́n ní ẹ̀lò gbogbo ilé ọ̀bẹ ní custom yẹn ja eku ni ohun tó jẹ́ lóyò àtùkútùkú ẹ̀ lọ́nà ọ̀run ẹ̀bẹ̀ ló ja eku ni ó jayé ara rẹ̀ kú ó jayé orí ẹ̀ kò mẹ̀yìn ọ̀la àti Fẹ́mi Bọ́sẹ̀dé wọ́n ní ibà mọ́nà tán abẹ́rẹ́ àjẹsára míì ti jáde fún àwọn olóṣèlú Nàìjíríà àparọ́ jẹun o Laireno vaccine named after baba Lai and ọ̀gá Reno ẹ̀pá méjèèjì pọ̀ Laireno vaccine Lai àti Reno ayé mi o àwọn onímọ̀ sáyẹ́ǹsì fún vaccine ló kọ wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n fi pawọ́ ẹ̀dẹ́ yóò bá lè ṣe ní wọ́n bá Fẹ́mi lóye MD USA inú mi sì ń dùn Ọlọ́run fúnrò ètò ni. Àti Emmanuel Adéoyè só ti wá bá mi ní Ọ̀gbẹ́ni Bobby oníṣègùn kan náà ní Amẹ́ríkà ní ilé ẹjọ́ rán lẹ́wọ̀n 40 ọdún nítorí pé ó sọ wípé àwọn ènìyàn bíi 104 ní àrùn jẹjẹrẹ ni wọ́n ní àrùn jẹjẹrẹ lọ́dún tó kọjá wọ́n bá rán lẹ́wọ̀n pé rán ní pa wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àní mo tún rí rìsáàjì kan lẹ́nu ọjọ́ mẹ́ta nípa pé káwọn èèyàn mọ̀ mọ́mi dáadáa kán mọ̀ mọ́mi dáadáa wọ́n ní kì í ṣe pé kò dáa kán mọ̀ mọ́mi dáadáa wọ́n ní ṣùgbọ́n ẹ̀wọ̀n yẹn bá tún mọ́mi jù òun overwork kíndìnrín rẹ ni o wọ́n ní àwọn olómi wọ́n náà kówó lẹ̀ tán fi ń pùṣì narrative yẹn o ìwọ̀n tún wọn sí ní gbogbo nǹkan mọ́ mọ́mi lámójú o wọ́n èèyàn bá mọ́mi lámójú wọ́n pààyàn bí ọtí o. Bẹ́ẹ̀ náà ni bá mi Abe Ayélọ́jà wọ́n ní Chief Bobby Reno just want to be an ambassador in America, that's why he's lying like parrot. Sí Amẹ́ríkà tó ti wá fẹ́ di ambassador náà ló tún yẹ kó máa parọ́ mọ́, may God help him. Irọ́ o Ọlọ́run help ru wọn o
Abe Ayeni Market from Baltimore, Maryland, Yoruba Nation ain't going back. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu, wọ́n tún fọ òyìnbó ain't going back. Mọ́ọ̀mí Grace Olùṣọ́ tí wọ́n ní Democratic Revolution bẹ́ẹ̀ ni ó máa dé bí wọ́n fẹ́ bí wọ́n kọ ìlú Nàìjíríà máa pẹ́ nítorí kì í ṣe ìmọ̀ Ọlọ́run ọba rárá ṣùgbọ́n àjọmọ̀ àwọn ènìyàn ìkà ọ̀dájú fún òǹtà òǹrà ọjà nílùú Nàìjíríà wà fún ẹ̀jígìrì kúrò nínú oorun òṣì ìranu àti òpònú tí ẹ̀ ń sùn ẹgbà ẹ̀tọ́ yín. Mọ́ọ̀mí ọ̀rọ̀ tẹ́ sọ̀hún tó bá jẹ́ inú Bíbélì ló wà chapter yẹn láàmú kà fún ọ lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà ni at Michael Junior wọ́n ní èmi ní Tóyìn ìyá Michael lọ́sọ̀nù nazaleluya ibà gbọ́n má bí wọ́n mò ń jẹ́ o. Wọ́n ní àwọn Yorùbá ò ní ẹnu ń bẹ̀ nítorí wọ́n lè sọ̀rọ̀ àti ọba àti ìjòyè kí wọ́n má bàa yọ wọ́n lóyè. Àmọ́ nǹkan tí Sunday Igboho gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà bàbá Tinubu ẹ bá wa tú Sunday sílẹ̀ ẹ mọ̀ ti pọ̀n lóṣìkà. Bẹ́ẹ̀ náà ni àtúmọ̀rẹ́ Adéyẹmọ wọ́n ní ibà skip mo dúpẹ́ lọ́wọ́ yín o bàbá ni mí o kì í ṣe mọ̀mọ́ ẹ pé ìtẹ́ wò ó ẹ ságbà mi mú ṣe wà ní o ṣé ẹ ti ẹ̀ rí ti bàbá mi mo rí Adéyẹmọ jẹ́ ń tún wò dáadáa bàbá ni yín àbí jẹ́ kí ọpọlọ rẹ pé bọ́bì bàbá ni wọ́n so ti bọ́ báwọn tí n bá sọ báwọn ò ní rántí. At Olúkáyọ̀dé Hamzat wọ́n ní ìrònú òdì ni àwọn olórí wa ń rò wọn ò mọ ohun tí ó dára yàtọ̀ sí èyí tí kò dára o ẹ wo nǹkan rere tí VDM ń ṣe lọ́wọ́ báyìí tí ó yẹ kí wọ́n sọpọ́ọ̀tì rẹ̀ kí àwọn ọ̀dọ́ wa ó ríṣẹ́ gbogbo àwọn aṣòfin wa náà kò tún gbọ́ kí wọ́n ṣe ìgbélárugẹ rẹ̀ ń bo àwọn yúùtù tí VDM jà fún ọ̀pọ̀lọpọ̀ wọn ló tún ń bú. At Taiwo Bello wọ́n ní Tinubu gbọ́dọ̀ gbáradì láti gba ìran Yorùbá sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní tí ó bá fẹ́ human ọmọ ọkọ tó bá fẹ́ hùwà ọmọ ọkọ náà fẹ́ kọ human ní mo rí o. This is a wake-up call to all Yoruba politicians. At Christiana Sheba Queen mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyè ẹ ṣé mo dúpẹ́ inú mi dùn pé gbàdúrà fún mi nípa ọjọ́ ìbí mi o gbogbo ilé ló gbàdúrà fún yín o mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe àdúrà fún mi ẹ ṣé inú mi dùn Ọlọ́run yóò dùn yín nínú o àmín gbogbo wa ni a ó jọ délẹ̀ ìlérí wa o àmín Oòduà nation tètè dé o Mama Sheba Minnesota USA mo máa fi kún ìṣe coin Mama Sheba. At Toyin Nori wọ́n ní 5 and 6 ní Ọmọkiri àtolúwo ta ní 7 wọn wọ́n dàpọ̀ mí sí o. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní àwọn òpònú Buhari àtúnkútúkú rẹ̀ lọ́nà ọ̀run Buhari wọ́n tún dàkọ̀ rẹ̀ sí. Mọ́ọ̀mí olórí Sadé Lótò Sadé Ìbírónkẹ́ wọ́n ní General Bobby ẹ̀kú iṣẹ́ takuntakun ayọ̀ ni ayọ̀ rẹpẹtẹ o a gbọ́ pé Olúwo ti fi ọba Fúlàní jẹ ní ìlú Ìwó wàhálà àti ẹ̀nu wàhálà àgọ́ rẹ̀ ní ó pa láìsí wọ́ta rẹ̀ ṣé lóòótọ́ ni àbáwádà mi ò tí gbọ́ o àwọn ọmọ Yorùbá àtàtà afẹ́ mọ̀ Tinubu fi CSI sílẹ̀ kì í ṣe ọ̀daràn ovarian morimbi o ṣe rí àwọn kìíní typing téèyàn bá ń type ó mọ̀ ń change ẹ̀ ní ẹjọ́ ẹ mọ̀ bá ń wò dáadáa kẹ́ ẹ tó send ẹ̀ Oòduà nation going back àyà ìmọ̀dóye eré ó kàbí tí wọ́n tẹ lọ́ọ̀fù àti nǹkan panu wọ́n sọwọ́ ìka méjì sókè bíi ti sage àbáwáwó lọ́wọ́. wọ́n mi fún mi lọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà idẹ fún Oòduà káfàtà ibà idẹ ọ̀dà wèrè ló yẹ kí wọ́n fi wo wèrè àwọn agbésùmọ̀mí yìí o ẹ kò ní jẹ ìkorò àmì o ẹ̀yin náà ẹ̀ ní mọ̀ kóró o ẹ kí àyà love you àyà wọn ní kí o àyà náà ń ṣẹ́jú sí i bí. Alhaja Modina Solomon wọ́n ní he said it even though we have our agenda Galadima said it himself bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀ agenda wọn so tá a bá ń sọ̀rọ̀ agenda kì í ṣe gbọ́ ìsọ yìí wọ́n ní agenda. Ó kàn yà mí lẹ́nu pé bàbá Ọbásanjọ́ wá ń halẹ̀ mi ò mọ̀ tẹ́lẹ̀ pọn lájẹ̀ndà ni bẹ́ẹ̀ náà ni ẹja mọ́ mi náà tún ni wọ́n ní alhamdulilayi rabbil alamin mọ̀lẹ́kì yamdi yakana budu wa yakana stein dina sọ̀rọ̀ntàlẹ́ mistake mi sọ̀rọ̀ntàlẹ́ ẹ̀ bá ń parí ẹ̀. Kẹ́hìndé Òsénì Sàlímà bàbá mi ọmọ wo lódò ọba ẹgbẹ́ wọn lọ́ba yín ti fi Fúlàní jẹ inú àwọn olóṣèlú Nàìjíríà ń dùn bí ọba Gani Adams àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọ̀sà owó baba dami òṣègbà ti ara wọn o ààrẹ ẹ̀wọ̀n parí ẹ̀ o. At Kwakwa, one of the same medical misdiagnosed happened in America too. It's all over. May God help us. Oda, wọ́n ní kì í ṣe Nàìjíríà nìkan ní ti ń ṣẹlẹ̀ wọ́n ló ń happen. Ṣé bí ṣe ń happen Nàìjíríà náà ṣé rèétí ẹ̀ ní ṣe ń happen ní America. At Ẹ̀yìnadé Moses Ọlárìnwájú wọ́n ní I'm enjoying your program. Wow, we are enjoying you too. Àjọ ń gbádùn ara wa ni. Keep enjoying.
at abeke wọ́n ní ẹ kú ètò bàbá mi wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ ọlọ́run ní tó èmi náà kí n dáadáa mo kí n délédélé. at tóun ṣógbẹ̀tún wọ́n ní òbí ó ti dùn jù ẹ̀yin gan dùn ọlọ́run ohun yín dùn bí oyin bí ẹ ṣe ń mú ìdílé aláyọ̀ yìí dùn ayọ̀ yín kò ní dìbàjẹ́ àmì o ọlọ́run á máa bá yín ṣe iṣẹ́ yín àṣẹ ìdùmarè ní àṣepé o àgbádùn ìròyìn keep the flag flying we enjoying your news wọ́n tẹ love sí àti nǹkan panu wàá ẹ ṣe inú mi dùn àwọn nǹkan tó máa mórí mi yá gágárì tí mo fi mọ́ tẹ̀sán mọ́. Mọ́mí Dọ́lápọ̀ Akins wọ́n ní Mr. Do as I say happy weekend my brother ọkùnrin tí ó bá níṣẹ́ lọ́wọ́ dangerous o tí ò bá níṣẹ́ lọ́wọ́ mi ò kà dáadáa ọkùnrin tí ò bá níṣẹ́ lọ́wọ́ dangerous o ire o from Dolly from Dallas Texas peace. Àtolúwọlé Bákàrè wọ́n ní ibà mọ́nàtàn mò ń jẹ́ o bẹ́ẹ̀ náà ni wọ́n ní Reno Omokri wants to become irrelevant by all means ṣùgbọ́n ẹ̀tẹ́ ló bá dé báyìí definitely ẹni tí kò lè purọ́ ò lè bá Tinubu ṣèjọba I'm not saying this government lies o Olúwo from Dallas Olúwọlé olólùwò from Dallas Texas ọ̀rọ̀ tó sọ ẹni ó ṣàbòsí mẹ́ wọ́n láwọn ò sọ pé gọ́ọ̀mẹ̀ntì ń parọ́ gbogbo wa lámù. Báàmí Richard Bídàpọ̀ ọmọ mi nǹkan àtàwọn àbò mi wọ́n ní these Galatians can be funny God have mercy wọ́n tẹ love àti nǹkan panu mọ́mí ò ní kẹ́ kí mi lónìí àbí ẹ má jẹ́ ń bínú o mo fẹ́ mọ́ gbọ́ pé ìyàwó mi ní kí yín o ẹ bá ń kí wọn. Ní ìsìn báyìí wọ́n jẹ́ mi ní kíkí ẹyọ kan èmi ti kí wọn lẹ́ẹ̀mejì wọ́n jẹ́ mi ní kíkí ẹyọ kan. Bẹ́ẹ̀ náà ni ibà Olúwọlé Bákàrè wọ́n mọ̀ fi ibà sẹ́yìn okọ̀ tí náà ní ìsìn wọ́n ní ibà Sánáwọlé abracadabra ìjọba APC ni wọ́n ń lò fún wa ṣe bí ìjọba ló gbé Natasha lọ ilé ẹjọ́ orí wọn ti gbálẹ̀ orí dàrú ẹkú iṣẹ́ jàre àyà àti ọ̀gá rẹ̀ Olúwọlé from Dallas Texas. Wọ́n fẹ́ confuse wa ni ẹ̀mọ́dàn lóhun. Mọ́mí Elizabeth Oyèníyà ẹja Adéwùjẹ̀sà o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà ibà oníròyìn tó gbáskì gbogbo aninilára Nàìjíríà ni wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ wọn ní agbára Olódùmarè àmì kò sì ní pẹ́ mọ́ kò sí òtítọ́ kankan bó ti wù kó mọ brọ́dà mi ẹ gbọ́ tí obìnrin tó bí ọmọ tí wọ́n gbé ọmọ ẹ̀ láti pààrọ̀ òkú ọmọ dípò ọmọ tiẹ̀ nílé ìwòsàn kí àwọn ènìyàn wá kéèsára tí wọ́n bá bímọ tán wọ́n tẹ love say from Dallas Oòduà nation no going back wọ́n bú sẹ́rìn ayọ̀ wọ́n fi nǹkan panu ránṣẹ́ o bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sí ọ̀dọ̀ at Cosmas Adébọ̀wálé wọ́n ní good to know wọ́n ṣe ń fẹ́rẹ̀ jogi. At Mabel Akínbọ̀bọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o thanks a lot for your advice that we should be closer to God Almighty than the world may God reward you millions times by God's grace amen. Mọ́ọ̀mí ìyá Jésù nǹkan tí n bá ti rántí mọ́ọ̀mí Mabel Akínbọ̀bọ̀lá ni mo máa ń rántí mọ́ọ̀mí ìyá Jésù at the same time mo máa ń rántí picture méjèèjì. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́mí Debbie Ajewole my precious wọ́n ní good evening precious Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o thank you for expressing your passion for Yoruba nation bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run àdúrà wa máa gbà we shall celebrate the victory soon amen. How I wish our Yoruba fellows will be on the same page. We are surrounded by the ethnic groups with a serious agenda. Yíbò ní àwọn Fúlàní ní Haúsá stroke Fúlàní àwálà ni Yorùbá ronú o love to you and àyà o yèyé ọba Debbie Ajewole from United States of America wọ́n tẹ love rẹpẹtẹ sí a. At Adele Abímbọ́lá wọ́n bú sẹ́rìn ẹ̀ wọ́n ní yes kẹ́ ọmọ Èkó ni wọ́n ibi tí ó gbà wá sílé ayé náà ló gbà padà lọ jẹ́ ìpè lọ sọ́dọ̀ bàbá God nìyẹn o. Bá mi orí Ọlọ́run rí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀wọ́ ẹ sáré bá mi rán àyà lọ sí ọ̀dọ̀ ẹgbẹ́ tó kún yan ọ̀gá ọlọ́pàá pé kó lọ kó ọlọ́pàá sí airport àti bọ́dà torí àwọn tí wọ́n pardon tẹ́lẹ̀ wọ́n ti fẹ́ fẹsẹ̀ fẹ́ wọ́n fẹ́ sá lọ. Oro kò jẹ́ kí wọ́n ṣe pàkà lánàá ṣe bí gbogbo fọ́tò dúdú ṣe ni gbogbo fọ́tò dúdú orí Ọlọ́run rí from Dallas Texas bó lẹ ti rí fọ́tò dúdú. Mọ́ọ̀mí Grace olùṣòótọ́ wọ́n ní mo kí brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Oòduà káàkiri àgbáyé pé a kó iṣẹ́ ìlú wa o òdodo ọ̀rọ̀ bí ìsọkúsọ ló máa ń rí Oòduà nation no going back wọ́n fi pizza ránṣẹ́ bẹ́ẹ̀ náà ni mo rí pí ẹ̀. Mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní àwọn olè àwọn olórí ìjọ náà nù àwọn ìkà. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní mo ti rẹ́rìn yóò ní bí ó bí fúnra wọn náà mọ́ fúnra wọn lóògùn jẹ́ ní ọ̀rọ̀ Natasha jẹ́ o àwọn aláìní tíjú gbogbo àṣírí wọ́n sì máa tú pátápátá pẹ̀lú ète rẹpẹtẹ pẹ̀lú ẹ̀tẹ́ rẹpẹtẹ lágbára Ọlọ́run wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu ó yè mí náà lẹ́nu Natasha àti gbogbo yín pélé lórí ẹ̀yin lẹ gbé lọ ilé ẹjọ́
criminal case náà sì gbé lọ, ẹ̀sùn criminal náà fi kàn. Èyí náà lẹ́sìn wọ́n ń gbèjà rẹ̀ ní ìsìn. Ó dẹ̀ jẹ́ àlọ́ tààràtààrà. Mọ́ mi náà tún ni o. Mọ́ mi Mary Odùnúyì tèmi nìkan wọ́n ní ibà amúlùdùn. Mo kí màmá wa ìyá Rainbow fún ọjọ́ ìbí wọn, àlàáfíà pípẹ́ ajẹ́ ti yín àmì. Ìgbà ọdún kan ni o. Mi ò gbọ́ ìdajì ìròyìn àná. Mo ń ṣe nǹkan mẹ́wàá pọ̀ ni o. Ẹ má bínú o. Ẹ kú iṣẹ́ ìlú àyá mi. Wọ́n tẹ lọ́ọ̀sì àti ìrànpanu Oòduà nation no going. Àmọ́ mi kò sí problem bí ẹ bá gbọ́ dé. Báà mi Kẹ́hìndé ó ṣe ní Sàláìmọ̀ wọn ní àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gangan ní ìṣòro àwa ìran Yorùbá. Mọ́mí Grace olùsòótọ́ wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí arákùnrin tó ní ẹ̀rọra kọ́lé mọ níwọ̀n ànígbélé lọ́rùn. Wọ́n ní a máa kọ́ ilé ṣùgbọ́n pẹ̀lú ọpọlọ kí a ṣe ohun gbogbo níwọ̀ntúnwọ̀nsì. Pélé ayé kì í sáwà lọ àwa sílé ayé ní nítorí àjò ní gbogbo wáwá o mákẹ́ẹ̀tì ni ó sì di dandan ká padà sílé ní ọjọ́ kan. Nítorí náà kí a ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká sì sí àánú fún ọmọnìkejì wa ire o. At Clement Ọládẹ̀jọ wọ́n ní ẹ̀ka alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ bá wa bí Wike o. Báà mi mo kí yín. Wọ́n ní kí ló ṣe ní Rivers fún ọdún 8 o. Arítẹnimọ̀ wí afapá àdìbò tí ẹ mọ́lẹ̀ gbogbo ohun tí Reno ń sọ irọ́ ni o. Ẹ bá mi gẹ̀ẹ́tì ẹ̀. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. At Ahmed Akinlabi wọ́n ní bàbá Bobby ẹ kú iṣẹ́ o. Báà mi mo kí yín. I love you for playing that Galadima video every time. Ó dárúkọ Tinubu. Èmi náà ṣe gbọ́ ti Tinubu lánàá ni àtọ́básanjọ́ àwọn olórí Yorùbá ti rí yẹ̀yẹ́ ara wọn. I wrote to you before that the President Tinubu had no knowledge of those criminals who were. Bẹ́ẹ̀ ni mo rántí ẹ sọ. Who were pardoned now. Ó ti bu wọn lọ́wọ́ báyìí. Wọ́n tẹ lọ́ọ̀fù sí a. Ẹ ṣeun. Báà mi Ahmed Akinlabi. At ẹ̀yìn Adémoses Ọlárìnwájú wọ́n ní here with me o, no problem of data. Nàìjíríà lẹ́wà ó dáa. Ẹ ṣeun o. Yọ yẹ yín kò ní yẹ ẹ lẹ̀. Ẹ mọ́ travel bó ṣe wù yín. At Olúṣọlá Ìrè Fákẹ́yẹ wọ́n ní Nigeria is divisible. Ẹ yọ IN níwájú ẹ̀ kú and it will be divided very soon. Àṣẹ́gun kò yí padà bó ṣe máa rí nìyẹn. Mọ́mí Victoria Bàdéjọ wọ́n ní happy Friday ibà ìfẹsọ̀wápọ̀ àti gbogbo ẹbí aláyọ̀ yìí. Ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé àmì ò àti láàyè. Ọ̀rọ̀ pọ̀ núwe kọ́bọ̀ bẹ́ẹ̀ ni kọ́bọ̀ kan náà sì ni kò wọ́n. Ọ̀rọ̀ nú ẹ̀ kàn níye lórí. Àsìkò àṣírí títún ní àwa yìí Ọlọ́run kò ní bu àṣírí àwọn òṣèlú àti àwọn Fúlàní ìyá mi o kò ní dára fún Galadima àti àwọn ìran wọn. Oòduà national member kiri wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu mo rí wáìnì ń bẹ̀. Mọ́ mi ẹ wo àwa là ń wora wa ràn. Ládùúrú àdúrà àṣírí tọ́lọ́run tú ì torí ẹ̀ lèmi ṣe ń bẹ Ọlọ́run jọ mú ọjọ́ àṣírí mú tẹ̀síwájú kó wá mú ọjọ́ ìmúṣẹ ọjọ́ revenge ọjọ́ ẹ̀san yóò tètè dé. Ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Mary Odùnúyì tún ni wọ́n ní òbí tèmi nìkan àti àyà ibà gbé wa débẹ̀ ibà bò sí wa ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe fi wá ǹsìn ó kọ́ sẹ́yìn plate number mi. Up Natasha upso rẹ o ó ti ń tásìkò ó ń bọ̀ tí Olúwa máa gbọ́ àdúrà wa Yorùbá nation ti dé tán o. Àwa la máa borí àyà mọ́ grease your elbow wọ́n bú sẹ́rin àwọn tẹ̀lé ọ̀sẹ̀ ayére o torí ẹ̀ lèmi ṣe ń sọ pé kóníkálukú máa ṣe tiẹ̀ so rẹ̀ ń tó mọ̀ nìyẹn pressure tó ń fún wọn ara ẹ̀ náà ni o. Àfọlọ́nṣọ́ ta ni mo là bá mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Balógun oníròyìn ṣàyẹ̀ ń fẹ́ pé Ọlọ́run ní tó bá mi o. Níbo ni àwa ọmọ aládé bá ara wa dé nígbà tí Sátánì Sókótó tonight tó níná fẹ́ kọ Nàìjíríà kò lè pín nígbà tí Ọlọ́run bá dé láti pín lórúkọ Jésù kò ní í sí mọ́ àṣẹ gbogbo ẹni tó bá ní kò ní í ṣe é ṣe yóò di ẹran onídìí Yorùbá nation kò ní bá mi ti bínú tán wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Adésọlá Ọládèjì mo láìkí kọ́mẹ́ǹtì wọ́n ní àfi kí àsìkò ilé ṣùgbọ́n ìwọ̀n tún hàn sí ní ayé ẹ̀kọ́ tí a bá kọ́ ọmọ ó ní ti ọmọ náà torí ọmọ tí a ò kọ́ ni yóò gbé ilé tí a kọ́ tà lọ́la lójú ẹni gan ni ó sì gbé tà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí ilé náà tiẹ̀ níwúlò tiẹ̀ nítorí irú ilé tán kọ́ yẹn òun náà ti wúlò rí àwọn ọmọ yẹn náà ti ríbi dé sí ìgbà tán ṣe jáde lọ ló ń jọ bẹ́ẹ̀ ni pé kò ṣe wúlò mọ́ ká ní kò sí irú ilé yẹn ń bẹ̀ ni tó lọ jẹ́ lè mẹ́rẹ́ǹtì tán sì bímọ pọ̀ ibo náà fẹ́ kún ọ sí ṣùgbọ́n ẹ̀kọ́ pọ̀ ń bẹ a máa fi yíra wọn náà ni ibi tó bá kọjú sí láti mọ̀ ta bó kọ̀yìn sí akáta ó bá kà wá nìkan a ti rú ara wa pa ó ti kú tọkọtaya nìkan bẹ́ẹ̀ àwọn ọmọ ti bá tiyan lọ. Mọ́ọ̀mí Dorcas Jalo wọ́n ní àyà ń kọ́ àyà wà dáadáa àyà mi ń kọ́ ó wà dáadáa mi ò gbọ́. Ó dẹ̀ káàbọ̀ padà bá mi mo rí Adéyẹmọ ṣe ti rí pé pápá là ń ṣe a lè wọ́n ní ìdí àti mọ́ skip ẹ̀mọ́ ibà skip bóyá ẹ̀yọ òye yẹn kúrò ní orúkọ mi pápá ní àròjọ mùsùlùkùn bíròyìn bá wá ká mọ́
fẹsẹ̀ palẹ̀ wọn. Ó dá àwọn ẹwà nǹkan jókòó lé, ẹwà nǹkan fìdílé, ẹwà nǹkan olómi tútù, bẹ́ẹ̀ náà ni ẹwà nǹkan panu sí kẹ́mọ́ fi sọ̀rọ̀ àjíjà, kẹ́mọ́ gbádùn sí lọ́rùn, kẹ́mọ́ yọ tọ́mì, kẹ́mọ́ gbádùn wíkẹ̀ndì, kí mọ̀ àmọ́ gbé yín lé gbogbo ibi tá a ti yà lójúlé sójúlé, àmọ́ tún débẹ̀ báyìí, àmọ́ fẹ̀ lójú àní pẹ́ rárá, báyìí bá yọ, báyìí bá wà, bọ́wọ́ bá dilẹ̀, bínú ọba bí ẹbínú yín bá ń dùn sí mi, ẹ bá ń fi ránṣẹ́ àwọn olólùfẹ́ wa, bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ bá ń tẹ láìkì yẹn, kémi náà mọ̀ rọwọ́ yín bí yọ́ ya kò ní yẹ̀lẹ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ́ olórí ọ̀rọ̀ IMF à ń lọ tààràtààrà níbi tá a ti gbọ́dọ̀ sọ wípé Nigeria is missing as IMF list African fastest growing economy, pé ayolódòdó ẹ̀yin lẹ ní economy yìí ti bẹ́ǹdì kọ́nà. Ṣé ìṣe eré ìrìlẹ̀ tí àwọn economy yòókù ń sáyì, ṣé ìṣe ẹ̀yìn ní ẹni tó gbagiri ilé economy Nigeria mú tó mórílé? Mo rántí ọmọ kan tán ní kan wá sáré ìrìlẹ̀ mọ́ mú gilé kan lọ́wọ́, ó sì kọjú sẹ́yìn ó sì ń sá lọ ẹ̀yìn, àwọn yòókù rẹ̀ wá ń sá lọ ibi tó yẹ kán wọ́n lọ, ẹ̀yìn ló mórílé. Ààrẹ Tinubu wọ́n níbo ni economy ti yín mórílé? Wọ́n ní the International Monetary Fund has revealed that Nigeria is not among Africa's fastest growing economies, as countries such as Benin Republic, Cote d'Ivoire, Ethiopia, Rwanda àti Uganda continue to lead the continent's growth trajectory in the world. Tẹ́lẹ̀ ńkọ́ gbogbo àwọn márùn-ún tán dárúkọ yìí, ti Cote d'Ivoire nìkan ní mi ò mọ̀, Benin Republic wọ́n ní national carrier airline, Ethiopia ní, Rwanda ní, Uganda ní, Cote d'Ivoire ní mi ò mọ̀. Bó ni economy yóò ṣe wá bend kan. When the IMF said the 5 countries are now among the world's fastest expanding economies, buoyed by sustained policy reforms, improved physical management and investment in infrastructure and manufacturing. The director of the IMF African Department, Abebe Selassie, disclosed this during the launch of Sub-Sahara. Again, tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu àwọn tí ò yéye ká mọ́ fà lọ́ǹgì jù mí ò fẹ́ ká pẹ́. Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹja gbọ́ díẹ̀ náà ní kẹ́ ló ń bẹ́ o. Countries who have had positive, increased or better growth than Nigeria all share the commonality. And what the IMF said is that, they have increased or stronger policy reforms, right? They have better fiscal management policy. They have, sustainable exchange stability. These things are the foundations that give them that kind of positive growth. And if you look at Nigeria, we are going along that same path. We have had some serious structural adjustments, subsidy removal. We have had a tightening of our monetary policy, so we have had a more stable, financial position. And also, we are also investing significantly in infrastructure and manufacturing, as well as support of the people, at the lower end. You will also notice that the IMF strongly recommended Nigeria for its growth trajectory. It states clearly that the potential for the country to improve and to get better is actually quite there, but it needs to build on the stability that it has sourced, with the policy reforms and redirection has been experienced. Ó rẹ̀ káàbọ̀ padà jẹ́ wá dẹ́kọ̀ níbi tá a ti gbọ́ wọn sọ wípé òtútù ibà kan mú lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn ń gbẹ́kọ́ lẹ́rù wá ń bà àwọn ará Èkó. Ẹ gbọ́ gómìnà kí ló ṣẹlẹ̀ o, ìjọba wọ́n sọ wọ́n ní NCDC wọ́n náà ti wà ọ̀nà alert, wọ́n ti wà lójúfò ní ìjẹ́bẹ̀ wípé bí èsì bá kọjá àwọn wọn pé COVID-19 death pé rise in UK, medical expert urges testing caution. Wọ́n ní 42-year-old Lagos resident Kabir Adeoye, wọ́n ní òun ló ti ń battle pẹ̀lú persistent fever and related symptoms despite completing several rounds of treatment. Adeoye, who initially assumed he had contracted malaria, pé bóyá òun níbà, wọ́n ní ó bẹ̀rẹ̀ sí mú òtútù, bẹ́ẹ̀ náà ni ààrẹ ń gbóná tó sì tún láàgùn lòdìlòdì. Wọ́n ló ti pé ọ̀sẹ̀ méjì báyìí, ó ti lo anti-malaria medication, ó ti travel lọ sí Kano expecting to recover nú ẹ̀ náà. Wọ́n ní but a week later Adéoyè wọ́n ní ó sì ń gbọ́n pẹ̀pẹ̀pẹ̀ bí adìyẹ gólóbà ní o. Wọ́n sì sọ wọ́n ní inú rẹ̀ ń gbóná, ó ní internal heat. Despite completing his medication, I still felt same way and wondered if the drugs no longer work. Frustrated, Adeoye tried self-medication, switching brands and self-combining drugs, but nothing worked. His palms and feet felt as though they were on fire, and his confusion grew daily. When herbal remedies seemed like the last option, he decided to give them a try. That night, the situation took an unexpected turn when he returned from work. When I got home, my wife told me our home children were also running fever, coughing, and they
heart catarrh. I was shocked. It was past midnight. We rushed them to the hospital and they were diagnosed with malaria, he stated. So how could they have malaria all of a sudden? Wọ́n ní ibi tí ẹ̀rù ti ń bà àwọn èèyàn rẹ̀ o. Ó nígbà tó wọ́n fi dé ọ́fíìsì lọ́jọ́ kejì ó ní gbogbo àwọn kọ̀líìgì náà ní ti ń wúkọ́ o. Lórí ibẹ̀ làwọn tí wọ́n wò pé àbí infection kan ń jà káàkiri ni wọ́n láwọn ò tí ì gbọ́ lẹ́nu ìjọba o, àwọn ò tí ì gbọ́ lẹ́nu NCDC o. Ó ní ṣùgbọ́n everybody ló ń worry báyìí o. Mo ní ẹ mójútó ra yín lẹ́kọ̀ọ́ ẹjọ́ o, nǹkan ò ní ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí wọ́n máa dé ilé ìwòsàn tán kàn ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn nọ́ọ̀sì àwọn dókítà, wọ́n ní wọ́n dé health center, primary health center kan lóṣòdì o. Wọ́n ní ẹni náà bọ́n sọ̀rọ̀ ṣùgbọ́n ó kọ̀ láti dárúkọ rẹ̀. Ó ní fún bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn ó ní làwọn ti ń ní àwọn patient àwọn aláìsàn tí wọ́n ń wá tí wọ́n sì ń wúkọ́ tí ara wọn sì ń gbóná tó tútù mú wọn o. Ó ní ó dàbí ẹni wípé 2020 làwọn wà. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní gbà COVID nù. Mo ní ẹ̀yà tètè mójútó torí téèyàn bá mọ̀ lèèyàn tètè mọ́ mójútó. Wọ́n ní at the Lagos State University Teaching Hospital, a doctor who also spoke on condition of anonymity said he had also been experiencing similar symptoms. Mo ti sọ àtìgbà tí COVID ti wá bàràbàrà rẹ̀ Ọlọ́run nìkan ni ó kó ayọ̀ nítorí tí àwọn ará bí ń dà sínú ó dá ẹ jẹ́ kó ń bẹ́ o, check on your people. Ó dá níbẹ̀ ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn tí ń pè fún probe lórí mínísítà Olúbùnmi Òjó àti sọ̀rọ̀ Sabuké. NYSC ti dáhùn kí wàhálà ṣe ju bàbá ṣe tẹ́, kí ló dé tẹ̀ mú tágẹ́ẹ̀tì Olúbùnmi Òjó. Èmi wọ̀n láìkì máa yẹn tèmi o. À ń pè ọ̀rọ̀ ìlówè wọn ló ti ń láronú o lórí ọ̀rọ̀ Sabuké. Mínísítà Olúbùnmi Òjó wọ́n ti ń pariwo lé bàbá Tinubu lórí wípé sọ́fúnkán náà ọmọọṣẹ́ rẹ̀ kó fira rẹ̀ lẹ̀, ẹ̀yin náà ẹ mọ́ sí dáàbò bò ó kúrò lọ́wọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ afẹ́kàn iye ọwọ́ rẹ̀ wẹ́bà tẹ̀sí ilé agbára ẹ̀já wò wọ́n sì ń pe ìpè probe lórí ìkànnù mínísítà ààrẹ èmi ló kàn. This is not about witch hunting, but if a nation cannot grow without protecting the integrity of all our institutions. The same way, see, I said something recently that the corruption in the corporate institution is more than a policeman on the road collecting 50 naira. The corruption in our government today is epidemic, and we got to take it one by one to bring sanity to our organization. And let me shock you this. In my finding within this short period, 60 to 70% of government officials are with forged NYSC certificates. A lot of the big men children don't want to serve. But at the end of the day, they found themselves in big offices. Nobody's talking about it. Some senators are victims of this same issue, and nobody's talking about it. Our organization, National Integrity Movement, is taking this as a responsibility to bring all this to book. If you have only first level certificate, submit your minimum qualification according to the law. You are free to go. If your people vote for you, no doubt, the Interior Minister have been, according to you media, is a performing minister. That is what you portray to us. So I'm not in any way, shy away from that report. But at the same time, it is time to also test the integrity of the performer. We cannot shy away from the truth. The truth is one. That you are performing does not mean, it doesn't give you a yardstick to be parading yourself with a forged certificate, allegedly. Let's look into it. Every government has saddled with the responsibility to be transparent and also protect the integrity of their administration. And that is one of the things President Bola Ahmed Tinubu promised Nigeria, that I'm an old man and I want to leave a legacy behind. And what is good for the goose is good for the gander. This same certificate issue made the former Minister of Finance to resign, and the same issue, Najib resigned some few weeks ago. So Olubunmi Tunji Ojo is not different. He's a human being. He's also a serving minister. So it is for the government, even for the opposition, not to use it as a yardstick to start speaking against him. He was always talking about the integrity of his governance. Then Tunji Ojo must be subject to scrutiny. I'm not doubting the fact that, yes, he's rated as one of the best performance minister. We give that to him. But there are others, however. There are other issues, even in the reforms. When you spoke about the passport, I have a lot of things to tell you when it comes to the issue of passport. That's, I don't know if you are aware that for the past 2 weeks, millions of passports produced cannot be used. Nigerians are not accepting them for the reason of the centralization of production, which is one of the innuendos and one of the initiatives that are not
palatable to their reforms. They are to revisit such initiative. That centralization of the production of passport is not workable. And Nigeria have lost millions, billions of naira to that. The same reform process by Olubumi. So you see, he has done his best, but then the integrity of this government will be vetted through Olubumi. If President Bola Ahmed Tinubu refused to allow him to be scrutinized and to be investigated by the DSS, trust me, we are living in Banana Republic. Nobody is above the law. No big man. No matter how influential you are in this country, you should not be above the law. Every nations are governed by the rule of law. We are where we are today because of lawlessness. So now I am so surprised to see some group of people now calling for president to shield. The word shield means protect, hide. If you are using umbrella, meaning there is rain or sunshine. So telling Mr. President to shield Olubumi, meaning there is something there. And we're going to, if you allow us to, one by one, we're going to bring to light some of the irregularities from the NYSC to the Senate and then to even INEC. And all this has to be brought to the table so Nigeria can see exactly what is Olubumi doing and what are the skeleton that must be revisited. This issue came up in 2023. But, nobody, talked about it, and that was another incident. Until Unaji came, until some civil society started talking about, I call them cash activists who come out to tell Nigeria, share this person, forget about this, he's doing his best. I can tell you categorically, and I'll bring it to light today, there are so many things under the so-called information that are questionable. And those are verifiable. Right. We are talking about passport. Madam, you are not talking about the department that are not being empowered to patrol and bring to an end about the aliens on our street. The immigration information, it doesn't stop only with passport. We have other security situation that is bothering the whole Nigeria today, that people are dying every day. And part of those information should be encompassed with the immigration, forming a task force to move on the street, identify those that are not Nigerian, the mercenaries that are coming through our borders, through the Maiduguri, through Katsina and through the Cameroonian border, and every other borders that have to, to protect our life. First of all, the first duty of governance is life and properties. And if those things are not being protected, and then we'll focus our direction on just passport. I have many things to say about the passport, and I just told you now, millions of passports has been produced without used. Now, billions is lost over there. Let me this decentralization of the production, meaning every state, whatever that is captured in every state will be produced in a FCT. Now, in the recent time, they produce millions of passports. Now, the problem lies especially on the date of birth of those renewing their passport. I don't know where the centralization system got their information on such individuals. So the date of birth are not tallying with the former passport. Now, renewing passport, for example, maybe having a date of birth July, and then the centralization will produce their own passport August. That is not your date of birth. So they are struggling especially to tally the production information to the previous captured information on the previous passport. Now, if it is allowed to be produced within the state, at least they'll checkmate their system and upload it accordingly. So there is something, either a technical error or the use of NIN that doesn't tally with their date of birth is the major problem. So all the production at the central office, yes. I'm so sorry to. Èmi tún ṣe ń gbọ́ eléyìí ni o, ó ṣe kàyéfì, ó ṣe àjèjì sẹ́mi o, pé wọ́n produce a passport, millions of passport, tó ń run into billions of naira, wípé déètì oníkálukú ọjọ́ ìbí rẹ̀ yàtọ̀ síra wọn, a sì gbọ́ nǹkan kan lẹ́nu Olúbùnmi, àbí torí ẹ̀ ló náà ṣe wọ̀ sí bí ọbẹ̀ ẹnu pàánù. Wọ́n fẹ̀sùn kan ni ká mọ̀ wò ó, ṣùgbọ́n eléyìí tó jàjù náà ni wípé wọ́n ní kí DSS kan gbé umbrella kúrò lórí ẹ̀, kan jẹ́ kí wọ́n probe ẹ̀. Mo ní ṣe bí DSS náà ló scrutinize ẹ̀ kó tó di wípé àwọn ilé ìgbìmọ̀ asòfin confam ẹ̀. Kí ni DSS ń fẹ́? Nigeria is a joke. It's a joke. Ṣùgbọ́n arákùnrin ní ká má fojú wípé òun sí ẹ̀tanú òun o. Transparency ló ń béèrè fún. Àwọn ní àwọn ìbéèrè tán fẹ́ bí kán probe ẹ̀. Pọ́wọ́ rẹ̀ ò mọ́ lórí ọ̀rọ̀ centralization of passport. Mo ní ẹ̀yin mélòó lẹ ti ṣe passport ń bí tán gbé déètì fúnra wọn. Ọjọ́ wo mo tiẹ̀ lọ sórí kíní wọn náà, orí NIMC. Wọ́n ní ká fi NIN number sí, mo fi sí, ó sì lọ. Èmi kàn lè check ẹ ní o. Ṣé ẹ̀rọ náà ń pamọ́ àbóòtọ́? Àmọ́ ẹja ní sùúrù, ojú tó bá farabalẹ̀ yóò rí mú. Àwa ìkánjú lórí ibi, àìkánjú gbéròyìn. Ìrọ́ o, kí ló ń lé wa léré?
a fẹ́ mọ̀ òtítọ́ àtòdodo ká tó sọ̀rọ̀ lórí nǹkan. ẹgbọ́n kí ni fi ń ṣèyàn ìbọn kan fẹ́ yẹ̀ dí ọ̀rọ̀ wò ni bọ́wọ́ tí wọn náà bá mọ́ kò ní sí problem ẹjẹ́ adébẹ́nu ìkan lọ́wọ́ lára àwọn honourable ọmọlẹ́gbẹ̀mọ asòfin ló lòun fẹ́ sọ fún àwọn wípé wá wò bọ́ ṣe ń sin àwọn èèyàn wá wò kó àwọn èèyàn lọ́dọ̀ àwọn wípé Benue ìpínlẹ̀ Benue ló ní ID camp tó pọ̀ jù báyìí tẹ́lẹ̀ kọ́kọ́ north nínú ilẹ̀ Haúsá ló wà ṣùgbọ́n báyìí ọ̀dọ̀ àwọn ní ID camp pọ̀ sí jù ẹ bá ń tẹ̀sí ilé agbára ìyá gbọ́ update. Yes, it was. It was very hard hitting, and we tried our best to visit every single IDP camp in Benue. And we also visited the Yobe and other states up north, so we can see for ourselves firsthand why we're having an invasion and why there's this urgent need to take over the land, take over the Benue Valley. And it is clear that the Benue Valley is rich in natural resources, rich in fertile land, rich in everything you can think about. So it is obvious why there's a fight for our land. And unfortunately, these are ancestral lands where we have our dead buried for hundreds of years. We cannot afford to live, to give up any inch of the Benue land because we're a huge population of people in Benue State, and this is the only state we have. And so we have to keep fighting for this land, and unfortunately it has become a major crisis that has metamorphosed not just away from farmer-headed conflict, but this is obviously banditry and terrorism basically taking place. Well, I mean, you case, absolutely the case. We have communities that have been driven off the land for 10 years, 15 years in my community, in my constituency. And they've been living in IDPs. They've been living in IDPs ever since. Many of them have integrated into the communities. Many of them live in IDP camps. Benue State right now has probably the highest amount of IDP camps in the entire north central Nigeria. We don't hear about IDP camps in Nasarawa. We don't hear of IDP camps in Taraba. Even in Plateau State, where they also have attacks, we don't hear a lot of IDP camps over there, even though we know there are displaced people. But Benue State has the highest amount of IDP camps currently in the north central. Our people are being systematically displaced from their communities, from their lands. Ó dá o ẹ̀ka àbọ̀ padà ẹjẹ́ wá dé ọ̀dọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun níbi tá a ti ń gbọ́ Sowore ló gbé wá sí ìyẹn iléeṣẹ́ ìròyìn Sowore àwọn Sahara Reporters àwọn gbéròyìn àwọn ló ní credit mi kàn fẹ́ ṣẹ̀dá ìyẹn Yorùbá ni àwọn míì ṣẹ̀mí èbò wọ́n ní àwọn Nigerian military nínú ìkéde kan tán fi léde fún bí ọjọ́ pípẹ́ díẹ̀ sẹ́yìn wọ́n ní wọ́n claim wípé àwọn fi àwọn ọ́físà kan tó jẹ́ ọ̀gá sí detention wọ́n wá ń bi wọ́n pé kí ló dé tẹ́ ṣe fi ọ̀gá àwọn ológun sí detention a ní ìdí wọn láti dojúkọ àwọn bandits wọ́n ní wọ́n repeat pé wọ́n ti ń ṣe promotion exam tipẹ́tipẹ́ wọ́n wá ń repeat pé kàrí àwọn wà lójú kan bí omi adágún ọ̀rọ̀ yín ò jọra o wọ́n repeat ẹ fi wọ́n lẹ́bi tán wà àbí kẹ́ ẹ demote wọn kẹ́ ẹ dán padà sẹ́yìn ìwọ wá ní ti inú guard room tẹ́ẹ̀rí fi wọ́n sínú detention torí pọ́n repeat ṣé inú detention náà ti pass exam ni ẹbẹ́ ilẹ̀ ní ẹ̀ ní àwọn ọmọọṣẹ́ ológun dín ní ọmọọṣẹ́ ológun tó pọ̀pọ̀pọ̀ ní Nàìjíríà ẹ fẹ́ káwọn ẹ̀ wá join ìwọ tó wá láwọn ọ̀gá kí ló tẹ́ fi wọ́n sí detention torí pọ́n fail exam ẹgbọ́n só ṣe é gbọ́ ṣùgbọ́n Sowore ló wá ní ó ní ìkan lára wọn tí ò fẹ́ dárúkọ ó ló sọ fún iléeṣẹ́ Sahara Reporters wípé wọ́n gbìyànjú àti gbàjọba mo lélẹ̀ ilé wọ́n ní the armed forces of Nigeria wishes to inform the public that a routine military exercise has resulted in the arrest of 16 officers over issues of indiscipline and breach of service regulations. The Director of Defence Information, Brigadier General Tuko Guzau, had said this nínú statement wọn. Investigation have revealed that their grievances stemmed largely from perceived career stagnation caused by repeated failure in promotion. Wọ́n ní wọ́n sì wà wò ní. Wọ́n ní sáwọn wà mọ̀ fẹ́ẹ̀lì wọn ni. Wọ́n ní lẹ́yìn ìgbà tí wọ́n ti fẹ́ẹ̀lì tán ti ṣe exam tán fẹ́ẹ̀lì wọ́n ṣèdánwò wọn fẹ́ẹ̀lì wọ́n ní wọ́n wá ń bínú wọ́n ń fẹ̀hónú wọn tí àwọn ò sì fààyè gbà á nílé iṣẹ́ ológun wọ́n wá ní ìròyìn tán gbé kiri tẹ́ ní Sahara Reporters gbé wọ́n ní bò ló ṣe kan pé àwọn èèyàn fẹ̀hónú hàn tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ hàn sì fi wọ́n sí detention wọ́n ní tó ṣẹlẹ̀ nìyẹn àwa náà ti ń wò pé bó ní torí pé wọ́n fẹ́ẹ̀lì exam tẹ́ fi wọ́n sí wọ́n ní rárá wọ́n ní wọ́n fẹ́ẹ̀lì ẹlẹ́ẹ̀kíní pa ẹlẹ́ẹ̀kejì pa ẹlẹ́ẹ̀kẹta bójú wọn ọ̀bà fọ́ yóò mọ wò barabara ní pé ìyẹn ló ń bí wọn nú àwọn òmọ̀mọ̀ fẹ́ẹ̀lì yẹn ilẹ̀ páàsì wọn bá ń fi bínú wọn ń ga pa sáwọn ọ̀gá wọn náà bá ní kàn fi wọ́n sí detention wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn abẹ́gbọ́lẹ̀ náà pé wọ́n dínkù èmi ò wọ́n bí tí Sahara Reporters ti gbọ́ tiyan o lọ́rọ̀ kan wọ́n ní àwọn ò sọ bẹ́ẹ̀ ń tà wọ́n o bí tẹ́ bá ti gbọ́ èrè ibi wọn wọ́n ní ó dá ká padà bí a ti ń bọ̀ ẹjẹ́ wá kó ń bẹ́ ẹjẹ́ wá dọ́dọ̀ bọ̀dà Délé Mọ̀mọ́dù níbi tán ti ń fohùn lẹ̀ wípé ẹgbẹ́ APC fẹ́ sọ Nàìjíríà di one party system ní àgúnlá àgúntẹ̀tẹ̀ wàhálà gbogbo yín nù
ṣé àwa láwà gbèjà yín ewé yẹn lẹ́sàn ọmọ Nàìjíríà di ìdààmúṣedà àwọn náà lẹ́wà ń ké sílẹ̀ ń ké gbàjarì sí ẹ fojú ara yín hàn èèmọ̀ ẹ ṣe ara yín síbàṣìbò ẹ fojú ara yín gbolẹ̀ abẹ́ẹ̀fì yín pàwẹ̀dẹ́ àwòrán yín bí ìgbà téèyàn rí èwo ìran lórí fíìdì ẹgbẹ́ agbábọ́ọ̀lù la ṣe ń wo àwọn olóṣèlú báyìí wọ́n ń play ara wọn ẹ ti divide àwa ẹ lo rule divide and rule fún wa ẹ tún wá ń jà ẹ tún ní ká máa ń dá sí ẹ bá ṣe half party kò sí ní tó kàn wá ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu padà Délé Mọ̀mọ́dù wọ́n ní bóyá wọ́n lo jazz wọ́n lo oògùn àwọn olóṣèlú ti mú ọmọ Nàìjíríà mo ló lè rí bẹ́ẹ̀ náà wàhálà yín ẹ máa ń tẹ̀sí ní abẹ́ ẹ jẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu wọn. Yeah, what you have had is a rhetorical question. You've already answered the question. It's a combination of cajoling, of coercing, of mesmerizing, and I'm beginning to feel that Nigerians have been jazzed by some politicians because the behavior and misdemeanor do not appear normal to me. It's abnormal. People who have no business whatsoever. Imagine a second-term governor. Where are you running to? What are you running away from? You know? So, for me, it's a combination of so many things. But I believe, one, there are those who want more jollification. So those one will go to where the action is. You know, the federal government of Nigeria is probably more powerful than the American president or the American government. President Tinubu is definitely one of the most powerful democratically elected presidents in the history of Nigeria. And I predicted it on a different platform in 2022. That this was going to happen. And that night, a lot of people fought with me that what do I mean that we're dealing with potential dictatorship. But it's clear that someone somewhere does not even want any competition in 2027. So they will do everything possible to make sure that there are no stronger candidates. And unfortunately, the masses in Nigeria are also hoodwinked very easily. They believe that, oh, you are just crying wolf where there is none. And they are telling me, oh, this one is a bad candidate. That the candidate that can take on this assignment is the one that they are trying to destroy, and the poor people are falling for it. That's why I said we have been jazzed. It's obvious. Once you see the ruling party attacking some particular candidates, and in this case, Alhaji Atiku Abubakar and my good friend, the former governor and former presidential candidate, Peter Obi, the way they are being attacked, disparaged on a daily basis, you will know that between those two, there is something that the government does not want. Ó dá ẹ káàbọ̀ padà ká tó wá lọ sí àkàtà àwọn Afẹ́nifẹ́re ìyẹn gangan ni ìròyìn eégún ńlá tòní tí ó kẹ́yìn gbàlẹ̀ tó rọrọ̀ tí wọ́n ń ṣe mí ń kàyéfì o ẹ jẹ́ àdọ́dọ̀ bàbá mi Olúbàdàn Ládọjà níbi tí wọ́n ti ní àwọn wo ni àgbà mòfin márùn-ún tí Olúbàdàn Ládọjà gbà láti gbógun ti àwọn ajagunbalẹ̀ ńbàdàn mo tán ṣe dé lẹ́kọ̀ọ́ wọn ló ti fẹ̀ lójú dé Ìbàdàn náà pé àwọn ajagunbalẹ̀ òun kékeré mọ́ ńbàdàn wọ́n náà ń ta àwọn ilé ní GRA Ìbàdàn ní ìsìnkú ẹ pé mo ní Ìbàdàn wà peaceful lẹ́yìn ó bá ara lẹ̀ ó yẹ kéèyàn lè díjú kówó lẹ̀ wọ́n ní mọ̀ ṣe mọ̀ dán wò wọ́n ní mọ̀ dán wò wọ́n láwọn ajagunbalẹ̀ ti wà ń bẹ̀ ní ìsinyìí o torí Ìbàdàn àwọn èèyàn ti ń sá àwọn olówó ni o wọ́n ní wọ́n ń sá from the hustling and bustling of Lagos ariwo ti pọ̀ jù ní kílẹ̀ fíù tẹ́lẹ̀ èmi ni wọ́n wà lọ lé ní ìsinyìí wọ́n tún máa gbé wọ́n lọ gbé láàrin ariwo kò possible wọ́n bá ti ọ̀nà tẹ̀m̀bì ní ìsìn ìmọ̀ kamilára ni bàbá ìmọ̀ mọ́ sí ọ̀rọ̀ sọ sí àwọn ọmọ tí wọ́n gun báìkì aláriwo yẹn kiri ó ní báìkì kan báyìí tí wọ́n pariwo wọ́n ní láti kojú ìṣòro ọ̀rọ̀ àwọn ajagunbalẹ̀ tí kò fẹ́rẹ̀ síbi tí kò sí lórílẹ̀‐èdè yìí ìyẹn Nàìjíríà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Ràṣídì Adéwọ̀lú Ládọjà ti gba àwọn àgbà lọ́ọ̀yà ní Nàìjíríà láti gbógun ti wàhálà náà nípínlẹ̀ Ọ̀yọ́ ó ga ọba gidi ní ọba yìí o tó jẹ́ pé àwọn ọba gan làwọn bá ń di ebe a sì sọ̀kan àti ìkófà ńlẹ̀ Ifá ti ṣe ti àgọ́ òwòye ẹ wò gbogbo àwọn tó fún wọn testimony ọba àgọ́ òwòye àti ìgbọ̀ kí ọba àgọ́ òwòye dífẹ́ǹdì ara wọn bóyá ń fojú ọmọdé wò wá pé kí ló kan ìbẹ́ tó ń bá gbalẹ̀ òun gbà náà nù bá lọ àbọ̀ ọmọ bọ̀ wọ́n ròyìn màá fẹ́ ní tó testimony bíi mẹ́rin tí gbogbo ẹ̀ sì kọ̀ọ̀kọ̀ náà ní fẹnu kọlẹ̀ ibi pẹlẹbẹ ní gbogbo ọ̀bẹ wọn tá ń jù sókè ibi pẹlẹbẹ ní fi lélẹ̀ wọ́n ní ṣùgbọ́n a sì fún wọn ní benefit of doubt bàbá wa Òkè ńlá Adédọ̀tún sì ní àwọn ó bá wa kàn sí wọn wọ́n jẹ́ wa lábọ̀ wọ́n ní wọ́n sì lé wọ́n lọ sí Ṣàgámù gbà kan bóyá wọ́n ti padà sí lé báyìí ẹ jọ̀ọ́ ẹ bá wa rọ̀ wọ́n pé gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ wọn fún wa wọ́n fi bọ̀n ló kọjẹ́ o wọ́n tún ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn ní o
ṣùgbọ́n ẹ bá ń gbé kùndùsì fún bàbá mi Ládọjà ọba tó jẹ́ pé tán bá balẹ̀ kò sí tẹ́nì kankan lè ṣe ẹwà wọ̀n náà tún wá ń sọ wípé àwọn fẹ́ ba ojú àwọn ajagunbalẹ̀ jẹ́ tán bá ṣe mọ̀nàmọ̀nà kán má ba ìjọba àwọn jẹ́. Ó dá àwọn ní méjì nínú àwọn lọ́ọ̀yà tí Olúbàdàn gbà láti kọjú ìṣòro ajagunbalẹ̀ lọ́nà òfin ni wọ́n jẹ́ amòfin àgbà sáànù 2 nínú 5. Olóyè ní Akíntọ́lá SAN, amòfin Musbau Adétúnbí, wọ́n ní SAN náà Yínká Òkunadé, Ramon Abiodun, Abdulrahim àti Túnjí Thomas, wọ́n lágbẹjọ́rò tó yanrantí gbogbo wọn ò ní. Ṣùgbọ́n nígbà tí bàbá ń sọ̀rọ̀ wọ́n ní kí ló dé ẹ ṣe wá ṣe lórí oyè tẹ́tù tí a ń sáré gba agbẹjọ́rò ṣé ẹjọ́ lẹ fẹ́ fi ìjọba yín ṣe ni. Wọ́n ní bàbá ní rárá àwọn òfẹ́ kan ba ìjọba àwọn jẹ́ ni. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìdí tí wọ́n fi gbé ìgbésẹ̀ náà, ọba Ládọjà ní kí wọ́n lè ṣẹ́gun orúkọ burúkú tí àwọn ajagunbalẹ̀ ń sọ ìlú Ìbàdàn ní ìgbésẹ̀ yìí ṣe wáyé. Àgbáyé ó dalẹ̀. Olúbàdàn rọ ǹjẹ́ àwọn ọba yòókù náà lè sì báyìí. Lọ́rọ̀ kan wọ́n ní Olúbàdàn Ládọjà sọ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìgbìmọ̀ Olúbàdàn mọ̀ nípa ìgbésẹ̀ òfin yìí nítorí fífi ipá gba ilẹ̀ onílẹ̀. Wọ́n ní ó gbọ́dọ̀ dópin. Wọ́n láwọn ò sì fẹ́ mọ́ jókòó lórí àpèrè kan mọ́ ní pálàṣẹ mo irọ́. Wọ́n ní òfin náà fẹ́ àwọn fẹ́ fẹ̀sẹ̀ òfin tọ̀ ọ́ ló dáa bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé nígbà tí ọba Ọlákùlẹ̀yìn náà wà àwọn kí lórúkọ tó máa ń pè hàn náà baálẹ̀ àwọn baálẹ̀ kan ń ṣe mọ̀nàmọ́ná tán lè gba àwọn ilẹ̀ kan. Bẹ́ẹ̀ náà ní bẹ́ẹ̀ ṣe wá ń ṣe bàbá wa Ládọjà ẹ bá mójútó gbogbo àwọn Haúsá tó ń pera wọn Sẹ́ríkí láwọn sábò yẹn o. Torí à ń gbọ́pọ́n láwọn náà máa ń pàṣẹ. Gbogbo ẹjọ́ tó bá máa dá ńlẹ̀ Ìbàdàn nílùú Ìbàdàn ó gbọ́dọ̀ dáàfin. Ẹ̀yin ni ẹ dá. Bàbá wa yọ yẹ̀yìn kàlẹ́. Ó dá o ìgbésẹ̀ gidi ni bàbá wa Olúbàdàn gbé o. Ọlọ́run ó sì jẹ́ kí àṣeyọrí kó dé bá ìgbésẹ̀ náà. Ẹ jẹ́ wá lọ tààràtààrà ìròyìn méjì náà ló kù. Eléyìí tá àkọ́kọ́ mẹ́nu lé ní ìsìn ká tó wá lọ sọ́dọ̀ Afẹ́nifẹ́re. Òun náà ní ti Ọ̀gbẹ́ni tó wá láti USA tó pera rẹ̀ ní envoy. Àwọn kan ní adviser Trump ni. Àwọn kan ní wọ́n ṣàpè lóko wọ́n ṣàlò ti sọ̀rọ̀ báyìí o pé kò sí ti ń jẹ́ genocide of Christianity ní Nàìjíríà o. Ń sọ̀rọ̀ báyìí bí ẹni pé wọ́n kọ script fún ni pé ń tọ́ sọ̀rọ̀ òun gan ló wá ń defend ìjọba Nàìjíríà. Ó ṣe wá jẹ́ da ilẹ̀ ń gbé bọ̀. Ṣé Trump mọ̀ sí ìrìn rẹ̀? Sọmọ Amẹ́ríkà sì rèé pẹ̀lú speaking in tongues tí mò ń gbọ́ lẹ́nu rẹ̀. Ṣé ẹ̀yin gbé ìbò? Ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja òwe á gbé ìbò kankan lẹ́nu rẹ̀. Well, first of all, it was a great pleasure and an honor to meet with President Tinubu. As usual, this is not the first time. We have our two countries have a great relationship. The United States and Nigeria is our major partner. We talked about a number of things. Most importantly, counterterrorism. We've been working very closely with the Nigerian government and President Tinubu's administration on countering terrorism and fighting terrorism. What's happening today in the Sahel region and in the Lake Chad basin is of extreme concern to all of us, not just people in the sub-region, but to the entire world, to Europe and to the United States and the entire world. It's a very serious concern, and we're working towards combating it, and we will be cooperating and continue to cooperate towards combating this serious problem in the region. We also talked about the maritime security in the Gulf of Guinea, which is also a very important aspect of our cooperation, not just with Nigeria, but other countries within the Gulf of Guinea. So hopefully this is something we can continue to work on. There's a lot of work that we've already doing together. There's information sharing, there's technology, there's training. There are quite a few programs that we've worked on and we will continue to work on. But hopefully we can increase. We can increase that. We know that also Nigeria had recently purchased some equipment from the United States, and we hopefully will work towards improving on that. Right, there's a narrative coming from the US at the moment, disturbing to some people in Nigeria, and that's about religious persecution. That is not the position of the government. Certainly, it's that of the Senator Cruz, I guess. And what is the position of US governments regarding this? This is certainly unfortunate. Of course, any incident, any loss of life is absolutely unfortunate. Those who know the terrain well know that terrorism has no color and no religion and no tribe. People of all religions and all tribes are dying as a result of terrorist acts. But it's very unfortunate. We even know that
Boko Haram and ISIS are more Muslims than Christians. So people are suffering from all sorts of backgrounds. This is not specifically targeted about one group or the other. However, any loss of life is too many. One is too many, and we should work together in partnership to put an end to this. With regards to, there are other incidents that happen to be in the Middle Belt, for example, where farmers are located. Most of these farmers happen to be Christian, and some herdsmen are going through, and they have these incidents. But we definitely, it's not something that we can say is specifically targeted about a specific group. However, we must work together to put an end to this. The Nigerian government and the President Tinubu's administration have recently taken additional measures and put more resources in those areas, and we've seen some improvements in recent weeks. We appreciate those measures, and we definitely look forward to more of those, and we look forward to ending these sorts of acts wherever they come from. And we know that Nigeria is a melting pot. Nigeria is a country in which all sorts of religious groups and other groups, ethnic and tribal and other groups are living together in harmony for centuries. And Nigerian population is split 50-50 probably between Christians and Muslims. So this has never been a serious religious issue and should not be. But we appreciate what President Tinubu has done, and we shall continue to work together to make sure it's taken care of. Òun náà lẹ ti gbọ́ tààràtàrà lẹ́nu Masad Bolos orúkọ rẹ̀ nù ọmọ Nebalese ni Nebalese làwọn òbí rẹ̀ rí wọ́n fi kéwú kọ nǹkan kan síbi orí kìíní rẹ̀ bẹ́ẹ̀ náà sì ni wọ́n sì ṣèpàdé kan tán ní Róòmù ní àwọn bòyó wà ń bẹ̀ bòyó gbọ́ sí i ó fi wá Jẹ́dà yìí náà lò wá ààrẹ Tinubu náà a gbọ́ pé wọ́n ti kó òun Róòmù wọ́n ti wá dé Nàìjíríà ṣùgbọ́n bí mo ṣe ń wo òjò bí ẹni pé wọ́n ti dé Nàìjíríà wọ́n ti mìtì ara wọn ń táwọn èèyàn náà wá ń sọ ni wípé ẹ jẹ́ kọ́kọ́ rọ̀nù history ẹ̀ ká tó sọ táwọn èèyàn ń sọ wọ́n ní ó ti wà Nàìjíríà tipẹ́ ẹ̀ńtẹ̀ ń wò yìí 2018 wọ́n lòun gangan ni CEO Square Nigerian PLC, a trucking and heavy machinery dealership company. Ní 2018 ní ọmọ rẹ̀ ni ó fẹ́ ọmọ Trump, Tiffany. Ìgbà gangan náà bẹ̀rẹ̀ sí í ṣe wọléwọ̀de àṣẹ̀yìnwáṣẹ̀yìn bọ̀ ní 2024 yìí ni Trump wá rántí rẹ̀ sí rẹ̀ pé yín lọ̀ mí dá ó yá ẹ bá ń pè wá official advisor òun náà ó wá bóyá ó wá fúnra rẹ̀ ní bóyá ìjọba Nàìjíríà ló gbé wá ó sàti tó tẹnu rẹ̀ kalẹ̀ ṣùgbọ́n ọmọ Nàìjíríà lẹ́yìn àwọn kọ́ ni ó sọ tí ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà kì í sọ ni ó wàá sọ fáwọn àwọn ọmọ tí ń ṣe àwọn ẹnu rẹ̀ fẹ́ẹ́ dùn ju ti àwọn títí ń try láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgan lọ tipẹ́tipẹ́ torí oúnjẹ bẹ́ẹ̀ ni pé ọmọ Nàìjíríà dáadáa ó ní 50-50 ní Muslim and Christian inú àwọn Mùsùlùmí ò lè dùn àwọn Mùsùlùmí ilẹ̀ Haúsá inú wọn ò lè dùn síyẹn báyìí torí wọ́n máa ń sọ pé àwọn ju Kristẹni lọ. Bólóòsì tẹ́ gbé wá Masadi ọmọ Lebanese Arab ni òun náà ló sọ bẹ́ẹ̀ báyìí. abẹ́rẹ́ òun náà nú ọmọ Nàìjíríà fẹ̀sùn kàn wọ́n ní wọ́n ti sọwọ́ kúdúrú fún wọ́n ní wọ́n gbà kó wá ṣàgbẹnusọ wọ́n ní kò sí iye agbẹnusọ tẹ́ ẹ lè ṣe kò sí iye image making tẹ́ ẹ lè ṣe wọ́n ní ibi wọ̀rọ̀ nkọ̀tọ̀ bí orin Fẹlá náà ní pé tó ṣẹlẹ̀ làwọn èèyàn ti sọ yẹn o ẹ sì rí ìkan lára àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin tó wá láti Benue náà ẹ wo wọ́n ṣe lépo sí lọ kò ní kàn yín kò ní kẹ̀mí náà Nàìjíríà ò ní happen sí wa negatively ire ibẹ̀ làwọ̀ bọ̀n jẹ bí ire ibẹ̀ bá kàn yín ẹ mọ́ bínú ẹ gbá ni o mọ́ tìjú kìíní kankan bí ire inú Nàìjíríà bá kàn yín ẹ gbà àjẹmọ́nú yín ni. lọ́rọ̀ kan ẹja wa kò mẹ́ja lọ sọ́dọ̀ bàbá wa kan reverend ni wọ́n ti gbà kan jẹ́ alága CAN ìyẹn Christian Association of Nigeria wọ́n sì tún ti ṣe alága fún Baptist Convention rí ẹ̀hán wá ganu sí máìkì wípé lọ́dọ̀ tàwọn ò bá wọn tó wà lórí àkóso CAN ò bá ní ìgboyà láti sọ̀rọ̀ ẹ̀hán tán ti ṣàkóso rí ẹ̀hán nígboyà sáfàn láàyè mo ní the floor is yours ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. It is not now that we have been crying about the atrocities of the Islamic sects that had been violent and have been targeting Christians for a long period of time. You know that when I was at the end of affairs, I cried out because it is so painful when you are losing your members in week after week, and you are losing your churches, which it has caused our forefathers a lot to build over many years to an unreasonable Islamic sect that wanted to wipe away
Christians from the north, and possibly Christians from Nigeria. And I'm not saying they just without data. I'm saying this with data. Let me quote from the 2013 report of the United States Commission on International Religious Freedom, 2013. It goes like this. Boko Haram is an Islamic sect that sees the federal and northern state government, as well as political and religious elites, are morally corrupt. Boko Haram rejects the West and the secular state and seek the universal implementation of pure Sharia law. Pure Sharia law is to say that Christians are not existent in those places. Pure Sharia law to resolve the ills facing northern Nigerian Muslims. Not only that, Boko Haram targets include churches, individual Christians, persons engaged in un-Islamic activities, those are Christians, Muslim critics, northern elders, schools, police stations, government buildings, newspapers, and banks. Furthermore, they reported Boko Haram has attacked churches on Christmas Eve or Christmas Day 3 years in a row from 2010 to 2012, initiating these attacks in northern cities with a history of sectarian violence in an effort to further destabilize Nigeria. It also has killed individual Christians. In January 2012, called on Christians to leave northern Nigeria. Did you hear that? I heard it. Called on Christians to leave northern Nigeria. Boko Haram attacked a Christian area of Kano on July 30, killing 45 and damaging churches. And prior to that day, had burned down several churches after the Nigerian government on May 14 declared a state of emergency in Borno, Yobe, and Adamawa State. In addition to its bombings and burnings churches, Boko Haram has attacked beer parlors, poker players, and soccer film centers. My brother, what was the offense of the Christians they were attacking? If they want to establish pure Sharia in the north, why should they be kill Christians? Let them attack, establish their Sharia for their fellow Muslims. Why are they attempting to wipe away the Christians from the north? Is there any country in Africa where it is only one religion, the religious group in any region? We are intertwined. What was the offense of the Christians that necessitated them wiping away the Christians from the north in order to establish Islamic Sharia? If you know that people with that type of silly idea didn't have respect for human beings, especially the Christians, any Islamic practice, they said they were out against it, which means right from the beginning they declare war against the Christians. When we are talking of genocide, is it because they have not killed many Christians? They also said that if any Muslim opposes the agenda, they will see that also as an enemy. We are not saying that they didn't kill, but there was genocide of Christians in Nigeria because they were members in large numbers. 3 weeks after I visited Mobi, they attacked Mobi and leveled Mobi down. I was an eyewitness. I saw many people they maimed in Benue State. Christians, our brothers and sisters. When we got there, the General Secretary of Crown, who know we stand, he was just weeping. The main people got the hand, cut the hairs, etc., as if they were inanimate objects or that can be called down anyhow. So if we are saying that there was genocide of Christians, why should anybody be disputing that? Didn't the people say that they will wipe away the Christians from the north? If you are saying now that they come Muslim in the north, don't we have more Muslims than the Christians in the north? And besides, didn't they say that if any Muslims will oppose them, they will wipe that person away? Killing of the Christians is and is still an unintended consequence. The real motive was to establish Islamic Sharia in the north and wipe away the Christians. Ọlọ́run ó sì jẹ́ ó dáa fún bàbá yìí tí ó pọ̀. Alákọ̀ọ́kọ́ wọ́n establish wípé wọ́n ní agenda. Wọ́n sì pronounce ẹ̀ jáde wípé they are Muslim sect tó jẹ́ jihadis. Alákọ̀ọ́kọ́ àwọn wá lòdì sí Kristẹni ni láti wipe wọn kúò ní north. Torí ẹ̀ àwọn fẹ́ wá establish Sharia.
ẹlẹ́ẹ̀kejì náà ni wípé tá a bá rí èèyàn tó pẹ́rẹ́ mùsùlùmí ṣùgbọ́n tí ò gba ẹ̀sìn jàgídíjàgan àwọn báwọn ṣe gbà á kàn bẹ́yàn lórí kàn pààyàn púpọ̀ àwọn sò náà lè ṣe. Bàbá yìí náà wá sọ wípé ibi tán ti bẹ̀rẹ̀ wàhálà wọn ìyẹn ní north ṣé mùsùlùmí ò pọ̀jù kìrìsìtẹ́nì lọ ń bẹ̀. Pé àìmọye sì rèé tó jẹ́ wípé pàápàá jùlọ irú Kaduna tó jẹ́ wípé there are liberal Muslims there tí ò lọ pẹ̀lú gbogbo ẹ̀sìn jàgídíjàgan wọn náà ń pa irú àwọn yẹn náà ń pa àwọn tó fọwọ́ sí pé kán máa pa àyàn wọn àdọ́dọ̀ wọn pa wọ́n. So ẹ bá sì rí náà gba àwọn tó lọ ń dúnàdúrà pẹ̀lú wọn tí ì lè rí kírísítẹ́nì kankan pé kírísítẹ́nì kan wọnú igbó rè mọ́ dúnàdúrà pẹ̀lú Boko Haram. Àwọn Muslim náà ni àwọn Gumi àwọn Sheikh náà ni. So kí la wá ń sọ is clearer. Wọ́n lè pa mọ́ Muslim ilẹ̀ Haúsá ni ṣùgbọ́n ní Benue wọ́n pa kírísítẹ́nì mọ́ kírísítẹ́nì náà pa ń Benue ní Plateau ní Yobe mọ́ kírísítẹ́nì àwọn ilẹ̀ Haúsá tí kírísítẹ́nì sodo sí tí wọ́n kó mọ́lẹ̀ Haúsá tí ò yẹ kán sí lára ilẹ̀ Haúsá níbi tí kírísítẹ́nì pọ̀ sí kírísítẹ́nì náà pa jù mẹ́. Kí wàá ní àti wípé ẹ jẹ́ kí ni ìtumọ̀ genocide. Ìtumọ̀ ẹni wípé ẹ fẹ́ wipe àwọn bóyá ìran ni o bóyá ẹ̀sìn ni o ẹ fẹ́ wipe àwọn set of people kan kúrò lágbègbè yín on the surface of the earth kán mọ́ exist mọ́. Ìtumọ̀ ẹni yẹn ẹ̀ ń lé wọn kúrò lórí ilẹ̀ wọn. Ìtumọ̀ genocide nìyẹn. Ẹ má jà àfojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ ìkúrọ̀ wọn o. Let me ask you, has Boko Haram changed its agenda? Have they come out with a new goal? No, a new objective? Absolutely, we've not had that. You are right. So I don't think that question will be necessary when they have not changed their agenda and their intention, and when they have not stopped killing. Okay. Up till now, are they not killing Christians in Benue? Are they not killing Christians in Plateau? Right. Okay. How many Muslims are in Plateau? Yeah, I mean, of course. Have you not heard the moderator how they were even fighting themselves in order to gain the supremacy in command? True. That's correct. The same evil is splitting and splitting and splitting. Okay. Is it justice to us when people are now shouting and saying that there was no genocide of Christians in Nigeria? We still remember the current chairman for Michigan local government, Lawan Dimi, whose throat was slaughtered. When they were calling on people to come and pay ransom, didn't they call on us Christian leaders to come and pay ransom? Did they call on Muslims? They call on us and they call on government. Bàbá yìí yóò dá fún yín more wisdom. Gbà tí wọ́n mú àwọn kìrìsìtẹ́nì àwọn olórí kìrìsìtẹ́nì pé tán mú wọn sọ́wọ́ wọ́n pa lára wọn èyí tán pa wọ́n ní kán wá san ransom fún wọn wọ́n pé àwọn mùsùlùmí kán wá san ransom fún wọn àwọn olórí kìrìsìtẹ́nì náà ń pè wọ́n. Kí ló dé táwọn ará àwọn olórí kìrìsìtẹ́nì ńlẹ̀ Yorùbá kan dá sọ̀rọ̀ yìí? Kí ló dé sọ́sì ń gbàwẹ̀ lọ́wọ́ ni? Àbọ̀ ń béèrè lọ́wọ́ ẹ̀mí mímọ́ pé ṣé kàn dá sí iná? Kí ló dé? Ìkà yìí ó máa wà ní rẹ́kọ̀dù ìwà ìkà lèmi ka eléyìí ó máa wà ní rẹ́kọ̀dù o. Àrí kankan nu wọn oníkálukú ń bá prógráàmù ẹ lọ ni àdúrà wọ́n sì ń pa àwọn ẹlẹgbẹ́ yín ìfẹ́ wá dà yóò dáa fún bàbá yìí. Àrí kìrìsìtẹ́nì ò tí ì wọgbórí a lè rí nígbà tí àwọn Boko Haram fẹ́ yan representative agbẹnusọ mediator ìròyìn yẹn jà rìnrìn lẹ́nu bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn nígbà Jonathan fẹnu ara ẹ̀ sọ Buhari náà yàn ṣé Christian ni Buhari ni Buhari náà yàn. So it's a Muslim agenda whether you like it or not. Wọ́n náà pa mùsùlùmí ẹni tí ò ṣe mùsùlùmí tí ò lẹ́sìn gan wọ́n ń pa. Ṣùgbọ́n tá à ń sọ ni wípé ẹ lọ wo ìtumọ̀ jihadisi wọn ẹ mọ̀ wípé ogun ẹ̀sìn ni. Ó dẹ̀ káàbọ̀ padà mo ti láàní ìpẹ́ ní pápá àpẹẹlẹ ilé ìtààmú fi káàdì gbogbo rẹ̀ ńlẹ̀ eégún ńlá tí kẹ́yìn ìgbàlẹ̀ Afẹ́nifẹ́re ni ó ọ̀rọ̀ wọn sú èmi o bó bá sú ẹ̀yin náà wá gbọ́ o wọ́n ní Afẹ́nifẹ́re kò lájẹ̀ndà ẹni Yorùbá agenda a ò sì gbé Yorùbá agenda dání tẹrú tọmọ la fẹ́ ráìtì tí ọmọ ní náà lẹ́rú ní. Mo ní láyé ìgbà kan tá bá ní nínú gbogbo orin anthem wa ìṣẹ́ wa fúnlẹ̀ wa mo ní kán bá ń yọ stanza 2 pé bá a ṣe bẹ̀rù labọ́mọ kò rí bẹ́ẹ̀ mọ́
wọ́n bá ń kóòtì pé bàbá wa sage the sage bàbá wa Awólọ́wọ̀ pé ìlànà tán fi lélẹ̀ làwọn ń tọ̀ pé ìpìlẹ̀ tán fi lé ọmọ lọ́wọ́ làwọn ń tẹ̀lé mo ní ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí mo ní ẹ̀yin ẹ jẹ́ kí wọ́n bá mo ní ẹ̀yin ẹ pé àwọn wòlíì tán máa ń bá àwọn tó ti kú sọ̀rọ̀ ẹni kan bá bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ pé bí Nàìjíríà ṣe rí present condition Nàìjíríà ṣé ẹ sì lè sọ fún àwọn ìran yín wípé kán kó ẹrú pọ̀ mọ́mọ́ ẹ gbọ́ ìdáhùn tí bàbá wa Awólọ́wọ̀ fi dáhùn ayé ìgbà yẹn nìyẹn kò lè ṣẹlẹ̀ mọ́ everybody ló ti lájẹ̀ndà Ìgbò lájẹ̀ndà tiẹ̀ Fúlàní ní tiẹ̀ wọ́n tiẹ̀ ń sọ ni amúwá lánàá wọ́n lára àjẹ̀ndà àwọn ló fẹ́ lójúdé lọ́rin OPC sì fẹ́ pa àjẹ̀ndà àwọn run ẹ̀yin wá fòfìrẹ̀gẹ̀dẹ̀ jáde ẹni Yorùbá Afẹ́nifẹ́re ò ní Yorùbá agenda bẹ́ẹ̀ pé tí ẹkú ti pé méjì báyìí àwa láàyàn Afẹ́nifẹ́re tá a fẹ́ gba ọ̀rọ̀ wọn ẹ ti pé faction méjì ẹ ní Yorùbá agenda kí wàá l'agenda yìí ẹ ń ṣàlejò ẹ ń fa àyàn mọ́ra ẹ fa ni mọ́rọ́ọ̀sì tẹ́ ẹ bá wá gbogbo nǹkan ṣàlejò ṣé ẹ lè fìyàwó lé yín ṣàlejò ni láì ṣe ara abẹ́nú ẹ kí ló wáá dé tẹ́ ń fi bẹ́ẹ̀ tí ẹ wà ní agenda ní anywhere tán bá sọ wípé Afẹ́nifẹ́re gbé Yorùbá agenda lọ́wọ́ kí ló yẹ kó tì yín lójú ń bẹ̀ Yorùbá kàwé aka ọgbọ́n àgbọ̀njù tọ́lọ́gbọ́n máa fi ṣera rẹ̀ ṣùgbọ́n àwa exposed kí ló wà nù Afẹ́nifẹ́re Yorùbá agenda la gbé dání and what the ẹ bá ń parí ẹ̀ lọ́kàn yìí what the tá a bá gbé Yorùbá agenda là nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re what the wọ́n tí mò ń sọ ayé mi wọn ò lè sọ lójú àgbàgbé ni what the wọ́n ní ẹ wò káláwó sí wà láyé ni yóò sọ fún yín wípé àbá ń ṣe mọ́ bàbá ò sọ bẹ́ẹ̀ nídìí èyí wọ́n ní tẹ́ ẹ bá ń fi gbogbo nǹkan ṣe politics ẹ mọ́ fi Afẹ́nifẹ́re ṣe politics o Afẹ́nifẹ́re Yorùbá ni Yorùbáness ìṣe Yorùbáness gbogbo tó wà nínú Afẹ́nifẹ́re Yorùbá ni so agenda Yorùbá ni a ti ń sọ ti pẹ́ sáà lájẹ̀ndà ni wọ́n rá bí ìlàjẹ̀ndà wọ́n tó ń fi agenda tí wọ́n pa wá lára ṣé lájẹ̀ndà ni kó tẹrú tọmọ pọ̀ ẹ fẹ́ kó Boko Haram mọ́ sọ̀rọ̀ tí wàá yé yín báyìí mọ́ bàbá yìí ní ṣe á pé àwọn fẹ́ kó tẹrú tọmọ pọ̀ àwọn sì fẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ náà lọ bí báyé bá ti ń yí ìṣọ̀lá ká mọ́ bá wọn yí Afẹ́nifẹ́re kẹ́ mọ́ bá wọn èyí ò fẹ́ mọ́ yí ẹ fẹ́ jókòó rẹpẹtẹ sójú kan bí omi adágún ọpọ́n gbogbo ẹ ti sún kò rí bákan náà mọ́ Fúlàní ayé ìgbà yẹn àwa náà débọn kò sí Fúlàní ìpààyàn ńgbà náà ojú yẹn lẹ sì fi ń wo Nàìjíríà Afẹ́nifẹ́re ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu. We were horrified to hear what Obakun said. It's a total disservice to Chief Awolowo. Chief Awolowo was not a tribalist. It's clear enough when you say Afenifere. It may, and underneath there's the English that abundance for all. How can you say it's for Yorubas alone? This is not Egbe Modua. This is not Tiwa. This is Afenifere. We are a pan-Nigerian social-political group, which is slightly to the left of the center. We believe in welfareism. We believe in social democracy. Chief Awolowo actually came out and threatened to curse anybody who labeled Action Group as tribal. How can you say Afenifere is tribal? Right from the beginning, we pushed for Cross River. We had people in the Middle Belt. Chief Awolowo always had vice presidents from other parts of Nigeria. And in 2023, we made it clear, because yes, we initially backed President Tinubu in 1999, but over time we realized that it's not about abundance for all. And we can see, it's clear to everybody, with poverty increasing from 38% to about 58%, with about 130 million people. ẹ bá ń dá mọ́ lẹ́nu ó ti gbé wa wo politics mi ò sọ fún yín ọ̀rọ̀ politics ní ọ̀fà
ló ṣàdúró ọ̀rọ̀ ìkàlẹ̀ torí ọ̀rọ̀ politics torí Tinubu lẹ ṣe ní Afẹ́nifẹ́re is not for Yorùbá alone. Awólọ́wọ̀ bàbá wa dáadáa tẹ́ ẹ náà gégùn lẹ̀ fún ẹni tó bá pe action group nígbà náà tó da Afẹ́nifẹ́re ní Yorùbá tribe kìíní kan. Sí ẹni tó jẹ́ vice wọn nígbà náà sọ wà nú ẹgbẹ́ Afẹ́nifẹ́re àbò wà nú ẹgbẹ́ mi ò ń jẹ́ tribe mi tàn mú Afẹ́nifẹ́re ìyẹn ò sọ pé kán mọ̀ báyàn sí ẹgbẹ́ agenda Yorùbá dání ò ní kẹ́ ẹ mọ̀ bá tribe mi ṣe. Kò sẹ́ni tó sọ wípé ẹlẹ́yàmẹ̀yà ní action group ṣùgbọ́n tá à ń sọ ni wípé agenda ó yàtọ̀ sí wípé ṣé ẹgbẹ́ Ìgbò wa ní Afẹ́nifẹ́re ó sì ń kọ́ abẹ́gbẹ́ Calabar kò sára tá à ní rí lọ́wọ́ àwọn ará mi torí pé wọ́n ń bá Tinubu bínú. Kò sẹ́ni tí ò bá bínú lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ń gán bára rẹ̀ bínú tó ń gán sọ wípé òun mọ̀ pé nǹkan ò tí ì ṣẹnu rẹ̀ ojoojúmọ́ ni ẹkọ́nọ́mì ń bẹ́ẹ̀ nìkan náà. Ìyún ló wá jẹ́ kẹ́ ẹ ṣẹ́ ara yín báyìí ẹ ṣẹ́ra yín leléyìí bí Pétérù ṣe ṣẹ́ Jésù lọ́jọ́ sí ẹ ṣẹ́ra yín ni. Afẹ́nifẹ́re does not belong to Yoruba alone, does not have Yoruba agenda. It's different from, it is not tribalistic. It's different. Àwa tribalistic kò sí ṣùgbọ́n agenda Yorùbá ò sí lọ́wọ́ yín. Ìlà gbogbo ariwo tá à ń pa látijọ́ yìí ẹ má bínú mò ń gbà ọwọ́ ìṣẹ́jú àmàjẹ́ndà àwọn Ìgbò àmọ́ òye wa yéké àmọ́ táwọn Fúlàní Yorùbá ò lájẹ̀ndà ó dá ó ti yí abáyé bẹ́ẹ̀ yẹn bá ti mọ ṣọ́ọ̀ṣì ìṣòro rẹ̀ yóò lójútùú. èmi ò mẹ́ni tó ṣe Yorùbá o àbí ẹ mọ̀ jẹ́ ń sọ bẹ́ẹ̀ èmi ò mẹ́ni tó ṣe àwọn bàbá yìí o tó ṣe wọ́n pa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Adélé Mọ̀mọ́dù tó ní àwọn olóṣèlú ti ṣe àwọn ọmọ Nàìjíríà pa sáwọn olóṣèlú náà ló ṣe Afẹ́nifẹ́re báyìí. Àwọn Fúlàní nígboyà wọ́n ń jáde wọ́n lájẹ̀ndà àwọn Ìlọrin àwọn ò fẹ́ kí OPC bàjẹ́ àwọn ò fẹ́ kí OBJ kó bàjẹ́ Ọbásanjọ́ àwọn ò fẹ́ kí Gani Fáṣẹ̀hùn bàbá Fáṣẹ̀hùn ló ti ẹ̀wà ń kí nígbà àwọn ò fẹ́ kí bàbá Fáṣẹ̀hùn àti Gani Adams gẹ́gẹ́ bí representative OPC tán gbé ọ̀pàdá ní àwọn ò fẹ́ kán bàjẹ́. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé wọ́n bá Gani Adams náà fa wàhálà ibẹ̀ ara ń tà fi ń pariwo peace náà Gani mọ́ lè mọ́ ṣe lójú wa mọ́ ní ìsìn ṣùgbọ́n náà ti gbìyànjú o. Ọlọ́run ó jẹ́ kẹ́nu wá kò Ọlọ́run ó jẹ́ kẹ́nu wá kò àwa náà la máa ń pariwo ẹ jẹ́ kẹ́nu wá kò ṣùgbọ́n àwa iná gangan la máa fẹ́ná sí a máa fẹ́ná báyìí mọ́ kíni Ọlọ́run ṣàánú wà ní rí jù báyìí lọ ó sì mí kàyéfì mi ò mọ̀ tí mo lè sọ sí o wọn ò sì fi apẹ́ lónìí rárá wọn ò wà ní fi tàwọn tí ò lájẹ̀ndà ẹ̀ ká fi gba táìmù àwọn tá alájẹ̀ndà àwọn alájẹ̀ndà tí àjẹ̀ndà sì wá sí ní Yorùbá àjẹ̀ndà wa náà là ń lé kiri ìpá gbòmìnira wọn láwọn ò lájẹ̀ndà Yorùbá àjẹ̀ndà wo wá l'Afẹ́nifẹ́re gbé dání túmọ̀ ẹ̀ náà ni pé àwọn àjẹ̀ndà àjòjì àwọn tó lájẹ̀ndà làwọn bá àjẹ̀ndà alájẹ̀ndà ni wọ́n pàǹtètè abájọ táwọn alájẹ̀ndà sọnù ṣe ń ráàyè láàrin nílẹ̀ Yorùbá ẹ̀kú lájẹ̀ndà lájẹ̀ndà òtẹ̀rú tọmọlẹ́gbẹ̀ àwọn yẹn sì lájẹ̀ndà wọ́n máa ń ṣèpàdé ìkọ̀kọ̀ wọn lè pé ẹ̀yin sí ẹ̀yin wá lẹ́yìn ò lájẹ̀ndà Yorùbá pàjẹ̀ndà yín kì í ṣe àjẹ̀ndà Yorùbá àjẹ̀ndà kílẹ̀ wá ní kì í ṣe lé láti kẹsàn-án ròde ni. You first of all be a Yoruba, have an agenda as a Yoruba. Ara agenda Yoruba ni peace. Bẹ́ẹ̀ bá wá lẹ̀ lájẹ̀ndà. Èmi ò mọ̀rọ̀ tán sọ sí wọn tó fi dìbẹ́ o. Ayò ohun rere bára wa sí o. Sẹ́yìn náà lájẹ̀ndà. I love ìran mi. Agenda mi ni ìran mi lájẹ̀ndà mi. Inú agenda mi la bí mi sí. Èmi àtàjẹ̀ndà mi awé pọ̀ mọ́ra wa ni. Yoruba agenda. Yorubaness is beautiful. Ayàtọ̀ síra wa. Ìfẹ́ la fi bára ayàtọ̀ síra wa. Abáwa Professor Kinisi ti sọ, Professor Wọlé Ṣóyínká, pé àwọn tó bá ń sọ pé Nigeria is indivisible gangan ló ní wàhálà. Lájẹ̀ndà. Ẹ mọ̀ fẹ́ bá wọn apààyàn. Ẹ fẹ́ mọ̀ bá wọn tò pọ̀. Lájẹ̀ndà. Àwọn dojú tì mí.
ojú yín ò ní tí èmi láíláí sáàbàdà á fi pàdé o happy weekend o ẹ mọ́ gbádùn ara yín o ẹ mọ́ fẹlá ẹ̀jẹ̀ gbádùn ara yín ẹ̀wọ̀n ẹ̀yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fún God bless you and I love you bye for now mo mú fìlà wá wọ́n mọ̀ dé ni.